bí tó. Aṣíwájú la mọ̀ wá sí ní gbogbo àgbáyé ọmọ Odùduwà kí ló wá dé o. Ọmọ aláṣọ tó wá wà nísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹ̀bù. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹ̀rù, àsìkò ti tó a ò fẹ́ mọ́. Ẹja lọ́rọ̀ kan lẹ́nu káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ wá lógún àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ wá lógún àsìkò ti tó. Àìpọ̀ ọmọ ejò ló jẹ ejò níyà ló ń fi ikú pa wọ́n òbí o. Tọ́ka bá ṣíwájú o, eré tẹ̀lé tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dáadáa lójúkọ wọn, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara, tán bá fún ṣọ̀kan ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dàgọ́ ilẹ̀ aṣù. Ilẹ̀ àmọ́ tó dàpọ̀ gan tó jọ́pọ̀ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ó wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́, bàbá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún òwe ìpínlẹ̀ wíná. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o, ló jẹ wá lógún àsìkò. Ṣàníjì lórúkọ tèmi. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ló jẹ wá lógún àsìkò. Dandex the PT creator. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ní mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ a jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, láò fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé, láò fi délẹ̀ ìlérí. Tẹ̀yí nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tèyí, mi ò kọ́rọ̀ ẹ̀sìn wá rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó lágbèrò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ jẹ́ a gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, a lè dá dúró. Kí kálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ ta ó jẹ. Àìṣerú ẹ má sọ wá dẹrú, ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ. Lónìí mo kí yín pé auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó dá èmi àti yín, ọba àná, ọba òní, àrí ìró àlá, ọlọ́gbọ̀gbọ̀rọ̀ bí ọwọ́ aṣọ. Mo kí ẹ̀yin mùsùlùmí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí ẹ̀yin ọmọ lẹ́sìn, ẹ̀yin ọmọ lẹ́yìn Kristẹni pé kí àlàáfíà Ọlọ́run àti oore àjẹjẹta Jésù Kristi Olúwa tí a ń ṣe àyájọ́ ọdún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, k'Ọlọ́run jẹ́ kó máa bá gbogbo wa. Àlàáfíà, ìdùnnú, àìkú tí ṣe báàlì ọ̀rọ̀ kó wọlé tó ẹnì kọ̀ọ̀kan wá lónìí, nítorí wípé a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Kókó báyìí òun náà ni ara ọ̀tá le, ara wa ò le, ara wa ò ní gbàbọ̀dé láṣẹ Olódùmarè ọba tó dá wa. Mo kí àwọn ẹlẹ́sìn kan àbáláyé, àwọn ẹlẹ́sìn kan àbáláyé pé ewé á máa jẹ́, egbò á máa wà láṣẹ Ọlọ́run. Gbogbo tí wọ́n bá ti ń dáwọ́lé ní Olódùmarè yóò máa fi àṣẹ sí. Mo kí àwọn tí wọn ò ní gbàgbọ́ nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí wọ́n dá dúró láyé ara wọn, tí wọ́n gbà ṣùgbọ́n wọ́n mọ̀ pé gbogbo nǹkan táwọn bá ń ṣe àwọn kan ń ṣe náà ni. Mo kí àwọn náà pé wọ́n kú gbìyànjú, wọ́n kú fọmọnìyàn ṣe. Mo wá kí gbogbo ọmọ Oòduà pátápátá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá níbikíbi tá a bá wà, nílẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè míì ní diaspora ni wọ́n sọ ní ká máa sọ pé diaspora mọ́ ó ti mọ́ wa lẹ́nu. K'Ọlọ́run jẹ́ kí á kéré oko délé láṣẹ Elédùmarè. Ká má rájò ìsájò, ká má ti oko òròkò dé oko
kò rókòso láṣẹ Elédùmarè ọba. Orúkọ tèmi yí padà, orúkọ tèmi ni Omoboriowo, èmi náà mo wà pẹ̀lú yín lónìí. Ètò tòní òun náà ló tún ti dóde yìí, ilé tí a pè ní ọ̀rọ̀ sùnùkùn issue. Ìwà làkọlé ètò tòní òun náà ni a ó máa sọ nípa dissolution of Nigeria is imperative now. Ìtumọ̀ ẹ̀ ni wípé ìpín yẹ́lẹyẹ̀lẹ lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì ní àkókò yìí. Ìpín játijàti orílẹ̀ Nàìjíríà ó ṣe pàtàkì ní àkókò yìí torí pé Yorùbá wọn ní tí onílé bá ti ń fi àparí iṣu hàn ní owó ilé tó lọ òun náà ni ó ń pa fún ni. Nígbà tí wọ́n bá ti ń ṣe àwọn ọmọ wa báṣubàṣu, tí wọ́n ń ṣe wọ́n bí ọ̀sẹ̀ bó ṣe ń ṣojú, tí wọ́n fìyà jẹ wá àwa tá a ní, tí wọ́n wá sọ wá di aláìní. Ìtumọ̀ ni wípé ibi tá a ti ń bọ̀ wọ́n ní ká tètè padà síbẹ̀, ìyẹn ni pé ilé ti tó lọ ní kíákíá báyìí fún ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ lónìí èmi nìkan kọ́ ni mo wà ní orí ètò, bẹ́ẹ̀ èmi náà sì kọ́ mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ wọ̀nyí bí kì í ṣe pé Odù bàbá wa ni mo gbé wá sí orí ètò lónìí. Odù ni wọ́n ò kì í ṣe àìmọ̀ fún olóko gbọ́ láti máa gbọ́ orúkọ wọn ní gbogbo ọ̀nà tí èèyàn ti máa ń gbórúkọ ẹ̀dá ní ti dáadáa. Àwọn náà ni wọ́n bá wa ṣíde ètò lónìí. Kì í tún wá sáwọn nìkan ni wọ́n dá wá, àwọn náà tún wá pẹ̀lú àwọn èrò rẹpẹtẹ sí ilé agodo lónìí nígbà tí ètò tòní ti gbọ̀ngàn kàn sí tí iyọ̀ ó sì ti dùn. Ṣùgbọ́n láì nígbà wọn lásìkò, ẹ jẹ́ kí n sáré dé òkè ọ̀hún náà kí a gbọ́ ìpolówó ọjà wa kí a tó pọ̀ sójú àgbàgbé ètò. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Define Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Define Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted and reliable. Tọ́ ẹ̀yin tí ẹ bá fẹ́ gbìyànjú àti lọ sí lókè òkun, ẹ dákun ẹ kàn sí Define Travel. Odù ni wọ́n ò kì í ṣe àìmọ̀ fún olóko, wọ́n sì ní ìgbọ́kànlé lọ́pọ̀lọpọ̀. Tọ́ ẹ̀yin nìyẹn wa, ẹ jẹ́ kí n bọ́ sójú agbami ètò nígbà tí màmá gbé bàbá wa Alex Àjàlá wá sí ojú àwòrán yín. Bàbá ẹ káàbọ̀ sí orí ètò wa lónìí. Àwọn ará lè ń kí yín, wọ́n ní bàbá mi ẹ kú ètò, ẹ ṣé púpọ̀. Àwọn ará lè ń kí yín, wọ́n fẹ́ kí ẹ dárúkọ yín fún àwọn ará lé kí ẹ sì tún kí wọn pẹ̀lú. Àgbọ̀ yín sá o. Okay. Ẹ wà mú sá. Ẹ wà mú tó ara yín sá. Ẹ wà mú sá, ẹ wà mú. Ó yá, wà mú tó ara yín mẹ́rin sá. Yes. Yeah. Mo kí gbogbo àwọn tí wọ́n wà lórí ọkàn ní ìrọ̀lẹ́ tàbí ọ̀sán ni tàbí àárọ̀ ni. Ibikíbi tẹ́ bá wà, mo kí gbogbo yín, mo fi Ọlọ́run Olódùmarè kí gbogbo yín. Ẹnu Olódùmarè ni gbogbo wa ní. Ó dẹ̀ sì fún wa ní ọgbọ́n àti òye láti lè sọ àwọn nǹkan tó yẹ. Ṣùgbọ́n ìtọ́pọ̀lọpọ̀ wa máa ń sọ pé ẹnu wa kò rí bẹ́ẹ̀. Èyí tí kó lè fi dá ló fi jẹ́ kí ẹnu wa ò ní kò, a kì í ṣẹrú ẹnikẹ́ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ibi tá à ń lọ ni gbogbo a gbọ́dọ̀ máa fojú sí. Nítorí bẹ́ẹ̀ ni mo fi gbé ọ̀rọ̀ ètò ìwájé lónìí pé ká rò wò. Èwo là ń ṣe nínú Nàìjíríà láti 1900. Wàhálà wa ò ṣe bẹ̀rẹ̀.
And when I want to speak also in English language, because this program is not only aired to our people. There are people in the security services worldwide who are listening to most of the things we are doing. So we have to do and talk professionally. Wọ́n gbédè Yorùbá ọ̀pọ̀lọpọ̀ náà tẹ̀ fi fowó kọ́. So tá a bá wà lórí ètò tí à ń bára wípé ẹjọ́ ẹ sọ Yorùbá, ẹ má jà máa ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá sọ Yorùbá débì kan, tó bá dẹ̀ fẹ́ ṣèdè, kò bá jẹ́ Faransé ló fẹ́ sọ, ọmọ tó bá wá láti Benin Republic àbí Togo tó wà láàrin wa, kó sọ. So àtàwọn èèyàn wọn tán colonize wọn á mọ̀ pé ọ̀rọ̀ ti dé ojú ẹ̀ àti mọ̀bí tá à ń lọ. In East Africa many years back, when the wave or the wave of independence was in Africa, after the independence of some of them, they said one word, Uhuru not yet. Ìtumọ̀ ni pé àti ìgbà òmìnira. The truth is that the whole African nations, in quotes, and which is wrong, because we don't have African nations, I have to say it. Because that's the impression in most papers way back in the early 60s, new African nations. Were they really new African nations? The answer is no. Because if they are nations, what's the language of the Congo? If they are nations, what's the language of Liberia? If they are nations, what's the language of Sierra Leone? If they are nations, what's the language of Senegal? And if they are nations, what's the language of Nigeria? Most of us who have gone to school did not sit back to examine, to look deep into the problem the new so-called African nations are going to face. For example, the Congo, or what they call themselves ridiculously Democratic Republic of the Congo, only 3 weeks after independence, war broke out. And the war is still on now. And last year, the United Nations reviewed their presence there, their peacekeeping forces, some of which our so-called Nigerian army participated during the time Lumumba was captured from under their own watch, the Nigerian unit, by Mobutu, not the CIA. Mobutu was the man. A lot of truths are hidden from us. We tend to push our problem to the white man all the time. We initiated most of the sufferings we are suffering now. Or we ignore the warnings they even left behind. And that is why I have brought up this topic. The dissolution of Nigeria is imperative now. Let us analyze the word dissolution. I picked up that word. Mo mú ọ̀rọ̀ yẹn wá pé kì í ṣe pé ká túká kólúkálùkù padà sí ilé tiẹ̀. Bá a ṣe wà tẹ́lẹ̀ nìyẹn. Let everybody go back to his homeland, his territories. That also I've told some of the leaders in the North way back in the 1990s, year 2000, who sent messages to me in London when we produced a book about the dissolution of Nigeria. We sent those copies to several places, 100 copies to major countries of the world, the United Nations, the British, the 6 British universities, Oxford, Cambridge, and University of Edinburgh, and all that. You all know those universities, and the British Library. They had copies of this book, and that also informed them about the fact that there's an awareness amongst the Yorubaris, but we are not taking advantage. In 1998, just a day, the same day Abiola died,
There was an interview by Northerner in the Financial Times of London. During that working lunch interview, the great Northern politician took up a piece of paper and drew a map of Nigeria and excised Yoruba land off Nigeria. He said, let them go. We can make do with the rest of the country, starting from Port Harcourt to Sokoto. If you bring up a map of Nigeria, I have these maps during the next edition because today I thought we were going to start at 9 p.m. So all those papers is unorganized. A few of them are just close to me. And I have some here, that of Madam Gaba. I will talk about that too. And the article on Botswana, why a nation has to be a people of a common language, tradition, and way of life, and standards. We are in England here. There has been a forced agreement between the Welsh, the Scottish, and even the Northern Islanders, excluding Irish Republic, to be together. It has not been easy. That's why they have a devolution where each of the regions have their own. That is not happening in Nigeria. There is also the situation in the Soviet Union. It was amalgamated, or they amalgamated themselves in 1922. Check the records. Is it existing anymore now? Soviet Union. 15 new countries emerged from it. As powerful as Soviet Union with all its armaments, the tiny places like Estonia, Lithuania, Latvia did not say, just like some of my political friends are telling me, but we have what we call the voice. We have what it takes to say no. What is our fear? We shouldn't have that fear. If you look at the map of Indonesia, you see Timor-Leste is just a tiny end on the Pacific end of that island, towards the east of that island. Very tiny, less than 1 million. Currently, it's 1 million. They said they don't want to be part of Indonesia, and they got their wish. I know a lot of our politicians, Yoruba politicians, apart from the money that subtly the federal authorities controlled by the Fulani ministries, which Wole Soyinka confirmed, no southern president will function well and succeed with that current setup in Nigeria. Most of you blame Obasanjo, but we know the truth. He had plans, but the ministries that were supposed to allow those plans to happen did not follow up. He couldn't do anything. And for want of not doing something, he threw the development of roads into what they call PPP or whatever, public-private practice stupidity. And one Anibaba got the contract to refurbish Lagos. And there was not even, it's supposed to be public-private. The public part, which is the federal government, did not help to initialize those construction until Obasanjo left. We know what we did to make sure Obasanjo got this top time. He knows it. When I'm talking, he knows what he sent. If he doesn't remember me, he sent
Fulola meeting to us in London. 2002, before the election of 2003. We gave him some documents of action, which was got from the people most of us say they hate. I mean, the British authorities. I'm sorry, I have to mention it, but I'm not going to mention the source. But we got some vital information, which Obasanjo used to save his own life and conducted the 2003 election to win. Though he was too ambitious, he wanted a third term. He shouldn't have been pursuing that. He should have sat down to look at the problem. It was then he now, from our prompting that we should have a sovereign national conference to decide which direction we are going. That currency of talk was there with our people. But what did we have? They selected people who were bribed to come and sit down and talk shop. We were invited, but we insisted, particularly me and my group in London here and in Nigeria. We are not faceless. We are people known. But because we don't arrogate ourselves into the mainstream political nuances, like I call it, because I happen to be somebody who knows Tinubu very well, but I don't eat from Tinubu's palm. We had meetings with Dissolution in Tinubu's house, number 100, Cavendish Street in London here, near the BT Tower, if you know London very well. Had several meetings with the late Dissolution on this issue. But he renegated. We showed him everything. We let him know that we were already cut off from Nigeria. And the North was already expecting us to make a stand. But what did we do? We stood up like slaves and went to Abuja on their calling, when we should have said, no, you should come to us. You have hurt us. Our man won the election, and you say on the death of some of you, Yaradua said that, over my dead body will Abiola be the head of state. We are managing what we should not be managing. It's a sad story. That is why I said from my opening sentences that Arobeni Yaniwa Akisheni Yomo. Turisabajeni ọgbọ́n àtòyè á wà lọ́pọlọ wa láti lè sí nǹkan tó yẹ ká ṣe. Ìwọ ni ká máa sọ̀rọ̀ adé ẹrú, ká máa sáré kọ̀lọ̀kọ̀lọ̀ bẹ́ẹ̀ tẹ̀lé àwọn Fúlàní. Tẹ́ pé they have planned from time. It was published in the papers in October 12, 1960, that this estate was going to be the estate of, could have been the estate of their forefathers, Madafodio. What are we looking for? The Yoruba nation lasted all these years before we now took over, because we went to Western schools and we refused to what we call do deductive reasoning. Ẹ ṣé bàbá, àwọn ènìyàn ní pé kí n sọ fún yín wípé kí ẹ dákun kí ẹ dábọ̀ kí ẹ bá wọn ṣe ní multilingual language, pé léyìí tí ẹ sọ ìbò yìí wọ́n ní kẹ́ ẹ fi Yorùbá bá àwọn sọ̀rọ̀. Ẹ̀yin wa tí ẹ ń wò wá nílé, ètò tí a sọ náà ni pé ìdí tá a ṣe fẹ́ kí tí Nàìjíríà ṣe gbọ́dọ̀ pín ní kíákíá báyìí. Bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀, àwọn náà ni bàbá wa Alex Àjàlá. Àwọn èèyàn ní pé kí ẹ bá wa fi èbó, kí ẹ bá wa fi ilẹ̀ díẹ̀ náà, Yorùbá gangan làwọn fẹ́ kẹ́ ẹ sọ. Tó bá wá dé tó bí o, ẹ wá lè sọ. Wọ́n ti sẹ́ni mẹ́sì sílé pé wọ́n ní ẹ jẹ́ kí n kà kẹ́ ẹ bá lè gbọ́. Wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún bàbá wa kí wọ́n sọ Yorùbá sà
àwọn ìṣẹ́rí bí wọ́n bá ṣe fẹ́ ṣe ni àwọn èèyàn ti wá understand wípé language tá ń pè ní èbó yìí ó dákún ọ̀pọ̀lọpọ̀ wàhálà eléyìí tí àwa Yorùbá ní lónìí torí wípé tí ẹ bá wò ó wọ́n mọ̀ọ́mọ̀ fi language yìí fi gba heritage gba cultural heritage wa kúrò lọ́wọ́ wa ni ìyẹn language wa tá a mọ̀ sí Yorùbá wọ́n wá gbà lọ tán sìn yìí wọ́n tún wá bá wa pákéjì ẹ̀ wọ́n máa padà wá tà fún wa padà ẹ lọ kọ́lẹ̀ torí pé àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin bàbá wa fi máa ń bá wa ṣeré láyé àtijọ́ bíi bàtàrí àdùn kó ń ka bàtàrí àdùn kó ń ka tó o bá kàwé rẹ bàtàrí àdùn kó ń ka tó o bá kàwé rẹ bàtàrí àwọ̀ pẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ ó ti wà nínú tọ́ ìbáyìí tí àwọn China ti ṣe sínú tọ́ ìtẹ́ pé tẹ bá kàn bí ẹ̀ á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ ní Yorùbá ló tún máa fi kọ́ òkè ṣèbó màá ní kó dúró bẹ́ẹ̀ náà lọ́rọ̀ nǹkan tó sọ pa ti Chinese medicine nígbà tá a wà ní ṣùkúrú if I want to speak like ọmọ ẹni tó wá láti òkè lọ́hùn láti àwọn ará òkè tá à ń pè kíní ulé gbogbo ẹ̀ instead of ilé. Okay. Okay, wọ́n ti ṣe sínú tọ́ yìí sìn yìí. Ṣẹ́rí àwa ní ìgbà tá a wà ní school ṣẹ́rí gbogbo àwọn conversion yẹn was supposed to be financed. Àwọn náà wọ́n ti rẹ́ ẹnìkan náà wọ́n ti rà rà ẹnìkan náà wọ́n ti rà máa gbọ́ wọ́n fẹ́ kọ́ wa torí èmi náà lọ síléèwé mo kọ́ ṣe part geography education ní university kí n tó lọ tún ṣe business admin. Maybe sometimes one has to be talking about èèyàn láti sọ àwọn nǹkan tí èèyàn ti kọ́ láti bẹ̀rẹ̀. Nígbà tá a wà ní iléèwé ní primary ìwé àkọ́bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan ìṣeré báyẹn ni a ní. So a máa ń ṣe àwọn eré ìtàgé láti fi kọ́ ẹ̀kọ́. Even eré ìtàgé láti kọ́ ìṣirò. Gbogbo wọn ni wọ́n rò bí pé a máa yí sí àwọn mechanical things. Mo èdè Yorùbá ní mechanical tàbí sáyẹ́ǹsì according to nǹkan tí late Professor Basfa fún wa ṣe tó yẹ pé èdè Yorùbá náà fi kọ́ àwọn ọmọ. As at the time nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kíní ẹ̀ ní Ifẹ̀ ti University of Ifẹ̀. Ẹ wá tún wo èdè wa la fẹ́ gbé lárugẹ àwọn òyìnbó ló tún ràn wá lọ́wọ́ jù. Ford Foundation from America wọ́n fún wa ní owó tí yẹ kí the so-called Federal University kò lè provide. Kò sí ètò yìí pé àwọn fẹ́ ran àwọn ilé ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà máa ń tẹnu mọ́. Ẹ̀yin tẹ́ bá jẹ́ àwọn tó tẹ ní ilé àwọn rédíò tẹ́ máa ń fi sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín gidigidi ẹ má máa pe Nàìjíríà lórílẹ̀-èdè mọ́ o. Àwọn òkè àtẹ̀tẹ̀ ìgbèrò ilẹ̀ la máa ń pè orílẹ̀ ni. So ẹ bá mi sọ fún gbogbo àwọn tó kù kan máa sọ bẹ́ẹ̀. Kẹ́rí reason tí nǹkan ìdí àbájọ tí a fi sọ pé a gbọ́dọ̀ pín kì í ṣe ká pín yẹlẹyẹlẹ ká pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ ní èdè yẹn lédè Yorùbá. Torí àmọ́ bí ta wá mọ́ bí a ṣe jẹ́ àmọ́ bí ilẹ̀ wa ṣe rí gúúsàn mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ wa àmọ́ àmọ́ bá ṣe jẹ́ pẹ̀lú àwọn yòókù bóyá Ìgbò ni torí mo rántí ìgbà tí mo kéré ta àwọn Ìgbò tó ń gbé ládùúgbò wa tó bá di ìgbà Kérésìmesì tàbá jíjẹ wa ní we are going back to our country across the Niger country wọ́n máa pè wọ́n sọ pé Nàìjíríà
ṣe rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ bọ̀ láti bẹ̀rẹ̀ tẹ́ pé àwọn ọ̀jọ̀gbọ́n wa, which is a word I don't want to use, kálá láwọn ọ̀jọ̀gbọ́n ni àní sí ní wàhálà táwa yìí. tán ṣáájú wa ni mo sọ, kálá ní àwọn ọ̀jọ̀gbọ́n tó ń ronú táwọn ìbò ń pè ní deductive reason, pé káàrò nǹkan wò, káwo tí ení èjì sọ, báwo ló ṣe jẹ́, báwo náà ṣe nǹkan níbẹ̀rẹ̀, báwo ló ṣe máa jẹ́ nísìn, that is àná, òní, ọ̀la. Ẹni tó bá lè mú mẹ́tẹ̀ẹ̀ta ṣe la máa ń pè lẹ́ni tó jẹ́ professor, tó bá mọ nǹkan tó ń sọ. Ìgbà tó bá kọ́lẹ̀ affirmation ni pé òótọ́ gidi ni professor ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan mu, ìbájẹ́ nípa engineering èdè Yorùbá tàbí sáyẹ́ǹsì tàbí arithmetic, gbogbo kíní wọ̀nyí àfojúfò, abẹ̀sí gbégbá ṣàgbádá, a fẹ́ ṣe kíní politics, a ní ẹgbẹ́ tán, action group, SNC, tó bá fẹ́ ṣèpàdé wọ́n ní àwọn ń lọ sí Kaduna tàbí Jọ́sì bí Yorùbá ṣe máa pè wọ́n lọ sí Jọ́sì. NPC, Northern People's Congress, wọn ò fìgbà kan wá sísàlẹ̀ báyọ̀ wọ́n wá sí Ìbàdàn lọ pé àwọn fẹ́ wá ṣe national convention tí wọ́n ọ̀dọ́ tí wọ́n ní. àwa ń tan ẹwẹ́ bí ni. ẹbí tí ò ń ṣe ẹbí wa. ní tàǹsọ̀ ní 1957 mo rántí pé wọ́n kọ lédè Yorùbá, ìwé ìròyìn Yorùbá tí kíní ń ṣe láyé ìgbà ìyẹn Tribune nìbàdàn. Ìwé méjì ni, ìwé Tribune in English and then ìwé ìròyìn Yorùbá, and then ìwé ìròyìn kan tún wà lọ́tọ̀. Wọ́n sọ pé wọ́n bi àwọn ọlọ́lá wa pé ìgbà tẹ́ ti gba òmìnira tara yín nínú Nàìjíríà, that is self-government in Nigeria, kúkú gba independence yín because a rí pé gbogbo nǹkan ló ń lọ mèremère, ẹ ní oríṣiríṣi, ẹ ní free education, ẹ ní free health, àwọn ojú àwọn èèyàn yín ń dán, oko wà, oúnjẹ wà rẹpẹtẹ, kòkó yín ní number 1 àbí number 2 after that of Ghana, own shift number 2 with Ghana, then Brazil náà ṣe kòkó gbà yẹn, táwọn àwọn tó ń bá wà léwe gbà yẹn wàá mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ lè dá dúró, ẹ ní ju gbogbo nǹkan tó wà lẹ́yìn láti dá dúró. Ẹ mọ̀ nǹkan táwọn ọlọ́lá wa sọ, wọ́n dá máa dúró dé àwọn ènìyàn wa láti òkè ọ̀yà, báwọn náà ṣe jẹ́ ènìyàn yín. Àwọn nǹkan tó ń dùn mí láti ìgbà tí mo kéré nìyẹn, torí ẹ̀ mo kọ̀ láti kọrin national anthem tó ń pè ní Nigeria we hail thee, though tribe and tongue may differ, in brotherhood we stand. Tribe and tongue, ìtumọ̀ ẹni pé èdè wa yàtọ̀, báwo la ṣe wá jẹ́ ẹbí? Èdè wo la fẹ́ fi bára sọ̀rọ̀ tá bá jẹ́ ẹbí? Nígbà tí èdè wa yàtọ̀, though tribe and tongue. Gbogbo nǹkan tí mo ń sọ lẹ́sìn is a preamble to establishing, láti sọ pàtó pé ó yẹ ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ti ń pẹ́ jù. Ó ti ń pẹ́ jù. A gbọ́dọ̀ sọ fún ara wa, àwọn èèyàn wa tó wà nílé, a gbọ́dọ̀ bá wọn sọ. Àwọn tó wà ń gbèríko, àwọn tó wà kíní, ẹja fi àwọn tó ń ṣe politics tó àfúnra wọn ti ń gúnra wọn lọ́bẹ. Wọ́n dẹ̀ ti ń ṣe ra wọn léṣe, wọn ẹ̀ tí mọ̀. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn ó ti ń fi hàn pé nǹkan lè ṣẹlẹ̀ bí wọ́n ṣe rò mọ́. Ẹbí yẹn ni tí àwọn èèyàn wá ń dìde, wọ́n ní wọ́n àti ṣe election tán, wọ́n tún bẹ̀rẹ̀ pé wọ́n tún fẹ́ ṣe ìmí. Tí ìtọ́jú lù
àwọn èèyàn ń kú lọ́nà hospital èmi ń kú ní church nígbà tó bá ní owó láti fi lọ hospital láti lọ gba ìwòsàn tó yẹ àwọn abiyamọ àìmọye ó kan èmi náà ọmọ àbúrò mi bá ti ṣaláìsí tí ìgbà jẹ́ òkè tí ìbá sí lókèrè nǹkan tí mo fowó ránṣẹ́ ọmọ yẹn bá ti kú sí àìmọye. Bẹ́ẹ̀ náà ni obìnrin kan ní Amẹ́ríkà tó rán àwọn tí ó kó àwọn ọmọ ẹ̀ wá sí Èkó tó ń gbádùn ara wọn tó ń rò bí bóyá ìlú tó dáa ni ṣùgbọ́n nǹkan tó ń fojú sí ni pé ilé tó ń gbé ilé tó ń fi báàbò àyà yíká àti ògiri tó ga sókè preventing be prisoners but wọ́n rò bá àwọn jayé àwọn ọmọ méjì lára wọ́n gbìmọ̀ pọ̀ pé àwọn máa dá wá káwọn agbátúngbádùn Nàìjíríà bí wọ́n ṣe ń gbé àwọn káàkiri wọ́n tún gbàgbé pé inú air conditioned cars náà fi ń rìn káàkiri tó ń lọ sí ìgbèríko tó ń sọ pé kíní tráfíkì ó mú àwọn lọ́nà ìkànnà ó wá ṣàìsàn wọ́n gbé lọ hospital àwọn tó ń dé sí ọ̀dọ̀ wọn tí mo ní àwọn méjì wọn dá wá lẹ́ẹ̀kejì wá sí Nàìjíríà lọ́rọ̀ kan ṣáà nítorí pé wọn ò tètè fi owó lẹ̀ màmá wọn láti wáyà owó láti Amẹ́ríkà torí owó yẹn ò tètè dé bí àwọn dókítà ṣe fi wọ́n lẹ̀ tí ọmọ yẹn kú ni. I always commiserate with this woman and her loss. It's a very sad story. Nǹkan tí mo fi sọ̀rọ̀ ni pé ìwòsàn ọ̀fẹ́ tí Awólọ́wọ̀ dálẹ̀ ní 1954 ó ti kú. Tọ́wọ́ pé ìwòsàn ọ̀fẹ́ wà ní. Okay, ọ̀dọ́ lọmọ yẹn jẹ́. Wọ́n á fún níwòsàn kan tó gba owó. Wọ́n rán mi létí àwọn babaláwo wa náà ńkọ́. Àwọn náà ń ṣe ìwòsàn fún free health láyé John. Ẹ jẹ́ kí n ṣe ìtumọ̀ ẹ̀. Tó bá lọ sọ́dọ̀ babaláwo tó bá gbóògùn pé nǹkan báyìí ló ń ṣe wọ́n ní kó lọ lò tó bá ti sàn ló máa padà wá ṣe just like bó ṣe ń ṣe it's the same copy of what has been internationalized pẹ̀lú NHS tó wà ní ìlú yìí wà á lọ sí hospital tó bá ti jọmọ ìlú tó ń san NIN wà á gbà wòsàn èyí tó bá kù lára ẹ̀ tó máa san bí discounted payment tí bá sọ iye tó wọ́n fi ń ṣe cataract ní hospital tó bá kí n ṣọmọ ìlú it's about £56,000 ìbọn fẹ́ náà ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn yẹn because wọ́n jẹ́ ọmọ ìlú free health service tó ń bẹ̀rẹ̀ 1948 nígbà tí ogun Hitler Second World War tó parí 1945 middle of 1945 England ò máa ní owó lọ́wọ́. Ẹ ṣé gan ni bàbá. Wọ́n ronú nípa dúró ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ ìtòrò ó wà lára nǹkan tá a máa fi ṣe campaign fún àwọn èèyàn wa. England ò lówó lọ́wọ́ but wọ́n ronú pa àwọn èèyàn wọn tó ń jìyà tán lè lọ hospital tí àrùn wà lára wọn tẹ́ pé health service kíní ni paying health service ni kí ni wọ́n ṣe 48 how many years after the Second World War wọ́n dá free health service sílẹ̀ àti free education láti tọ́jú àwọn ènìyàn wọn ìyẹn náà ń pè ní ìjọba tó ronú pa àwọn ènìyàn tí wọ́n tó ń borí ìjọba ọ̀la ní Nàìjíríà sí ìjọba ara wọn ni free health Awólọ́wọ̀ dálẹ̀ wọ́n ti rún from 1962 ní gbogbo ẹ̀ ti rí rúdurùdu ẹ lọ wádìí. Ṣé mo rò bí kí n dúró náà bóyá àwọn kan fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni torí pé ẹ̀yin nìyẹn wa ètò tí ẹ ń wò wá lórí ẹ̀ tí ẹ ń gbọ́ òun náà ni Dissolution of Nigeria is imperative now. Ẹ jẹ́ bá wa pín ètò yìí ẹ jẹ́ kó kárí ilé ẹ jẹ́ kó kárí oko. Bàbá Alex Ajala àwọn ni wọ́n wà lórí ètò pẹ̀lú wa ṣùgbọ́n àwọn ènìyàn wọ́n kọ́kọ́ wọ̀rìn pẹ̀lú wọn. Ètò yìí yóò máa wáyé ní gbogbo ọjọ́ Friday
ní dédé agogo 9 alẹ́ tí Ọlọ́run tó bá kádàrá tàbí ká mú ọjọ́ míì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí a fi sí ìjọ Friday dédé agogo 9 alẹ́. Nígbà tí màá máa jẹ́ kí bàbá wa torí mo rí pé àwọn kan ti náwó bóyá fẹ́ pín bàbá lẹ́yìn, wọ́n fẹ́ kí bàbá wọn fẹ́ kẹ́ sẹ́mi mu díẹ̀. Nígbà tí wọ́n máa gbé bàbá wa Ọ̀túnba tí wọ́n máa gbé wọn sí ojú ọpọ́n báyìí kí bàbá kí wọ́n lè sẹ́mi mu. Ọ̀túnba, mo fẹ́ kí ẹ wọ̀ mú tara yín. Lẹ́yìn náà màá fẹ́ kí Mr. Aliu kí ẹ máa múra kalẹ̀. Ẹ gbàgbé tọ́pìkì tá a ṣe lónìí òun náà ni Dissolution of Nigeria is imperative now. Yẹn ni pé títú àtúká orílẹ̀ Nàìjíríà ó ṣe pàtàkì báyìí. Mo fẹ́ gbogbo wa kájọ sọ nípa ṣé lóòótọ́ òun náà ní orílẹ̀ Nàìjíríà ló ṣe pàtàkì tó yẹ kó ti pín yẹlẹyẹlẹ. Ẹ gbọ́dọ̀ tó bàbá ti sọ sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí Awólọ́wọ̀ ti ṣe kalẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ òun náà ni ó ti mẹ́ẹ̀ tí ò sí mọ́, eléyìí tí ó ra wa ìgan tí a ò rí àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ jẹ nígbà tí wọ́n bí àwa. Bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó ti di wípé kókó ti ta sórí omi ó sì kó ẹni tí ó tù ú. Ẹlẹ́ṣẹ̀ ló tún bọ̀ lọ́nà yìí, wọ́n tún ti ń fi owó ra àwọn ènìyàn, wọ́n ti sọ àwọn ọmọ onílẹ̀ lọ́nà, wọ́n ti sọ wọ́n di ọmọ tó ń tọrọ jẹ. Bàbá Ọ̀túnba, ẹ bá mi gbóhùn lẹ̀. Ẹ ṣé olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. N tó dánú gbogbo orú program báyìí ò ju wípé a máa ní different opinions. Ó dẹ̀ sì di pa pé tí èèyàn bá mọ̀ ó bẹ́tà kí wọ́n sọ síta ká máa bẹ̀ sí share opinion. Mo fẹ́ kí alàgbà Alex Ajala ó tójọ́ mẹ́ta tá ti ń bára bọ̀ báyìí, and ohun tí mo kàn rí nínú ọ̀rọ̀ èmi àti wọn tó yàtọ̀ díẹ̀ òun ni pé tààrẹ máa ń sọ pé a lè ṣe torí relationship 37 years àbí how many years báyìí sìn èèyàn kan lè dánù. Ọ̀rọ̀ tó dẹ̀ wá ní òjẹ̀dẹ̀ lè kò lè lead sí kádà tó láti wọnú ara wa ju gbogbo kan bẹ́ẹ̀ yẹn lọ. Èmi insist èmi pẹ̀lú àwọn tó dàbí Yorùbá technocrat tó ti thinking mi yàtọ̀ sí ti just ordinary people like that. Ẹ jẹ́ ká fi example bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ àbí bá ṣe fẹ́ prevent election 2023. 2022 òun ló kù bí how many hours nísìn ti wọlé tọ̀ wá dé báyìí kó ló wá mú wa dé kó mú wa já new year mi ká débẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ẹ má bínú, German mi bẹ́tà ju English mi lọ, I do not talk of Yorùbá. Ṣẹ́rí, mo máa ń bá ọ̀rẹ́ mi sọ wípé ọ̀nà tí a máa gbà tí àwọn nǹkan kan máa ṣe ṣe à ń láti bẹ̀rẹ̀ láti grassroots pátápátá. Ẹbí ò rí ibi tí wọ́n ti kọ́lé even gbogbo bí technology ṣe tó yìí. Ohun tó súnmọ́ pé èèyàn lè kọ́ látòkè, ohun tó bá fi kíní hílẹ̀ àyẹn tó bá fi gbé yín tẹ́ máa wà nínú ẹ̀ tó máa dángòlé. Bẹ̀ẹ̀ tí pé wọ́n fẹ́ kọ́lé látòkè pásálẹ̀ àti ìsòfà òyìnbó tí rí yẹn ṣe. The only time tí ó lè tún dàbí pé wà nulẹ̀ ẹ̀dẹ̀ wà lókè òfurufú ní tẹ́ bá wà ní aeroplane. Tí tẹ́ bá dé àwọn plane kan wà tẹ́ bá wà ní ọ̀bá yẹn padà wípé wà nulẹ̀ lọ́ba true ẹ lọ sí ẹ̀sìn gbogbo ẹ̀. But foundation tí a bá fẹ́ kọ́lé sórí ilẹ̀ ẹ̀ ní láti ṣe foundation kí ṣe tẹ́ kàn máa bẹ̀rẹ̀. Mi ò bínú láti sọ ti fẹ́ sọ yìí pé ojú ń kán àyòmọ́yà àwọn èèyàn wa, ojú ń kán wa. Àǹtójú bá dẹ̀ continue láti máa kán wa bóyá ká ti débẹ̀ now. Ọlọ́run máa yẹ ká ṣe wàhálà yẹn ká ṣe sásán. Àmín Elédùmarè. We will need to, in most cases, some of program tá à ń ṣe à ń láti bẹ̀rẹ̀ láti grassroots. Àwọn kan bú wa ń sìn pé ta ló rán wa ń ṣẹ́
torí àwọn ìyá kan bàbá kan tán ti pẹ́ nílùú òyìnbó ló sùn wọn á fẹ́ wálé gbàtàn dẹ̀ wọ́n fẹ́ padà sílé ni wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ campaign ṣe hàn pé gbogbo àti àgírí ká máa lo agitation mọ́ òtún ní professor kan ti bá sọ láàrin pé òun láì bá ṣe change sí campaign tí agitation is very very unfriendly. Yeah. Campaign is cool. Cherry, tá a bá ṣe àwọn kankan láti ìbẹ̀rẹ̀ we never get it right. Ẹ rí pé tìkọ́tà ń tà ń sọ awareness. People like me and many others will sit down pé kí ló dé kí ni wọ́n fẹ́ ká sí awareness campaign yóò tí ì dé ọ̀dọ̀ àwọn èèyàn. Ṣé bá wá bèèrè àyùmọ̀ yìí? Wọ́n láwọn ọmọ kankan tó ń ṣe o. Àwọn ò mọ nǹkan kan pẹ̀ rárá. Ìtòsẹ̀ tí wọ́n wọ̀ sí ni àwọn tó lè kọ́ tó lè kà láàrin àwọn èèyàn wa tó wà ní. Ṣùgbọ́n awareness ó ní àbá ti jẹ́ ká fi bẹ̀rẹ̀ láti grassroots. Wọ́n dẹ̀ fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ àwọn ara àwọn wa kan tó yẹ pé wọ́n wà nílé wọ́n take risk wọ́n ń ṣe ohun tí wọ́n bá mọ̀ nípa àti generate awareness fáwọn èèyàn wa. Awareness ò tí tó tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni tó bá di ní ọ̀la Monday tí majority àwa Yorùbá tá bá ní àṣemọ́ tá bá dìde síta ní tá à ń sọ ìkọlà máa sọ̀rọ̀ táwọn kan ò rẹ́ láti join wa a máa bá wọn wá excuses torí pé kinní kan torí DSS ní àwọn tó ń gba gbogbo tó ti gba ìjọba kò sí ìtànṣe lórí tí time o wọ́n jà fún ni and as long tá a bá ṣe sọ pé àníjà fún ó máa bá wa mẹ́ta jókòó sí ni so n ti fẹ́ bẹ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi again mo ti bí 100 times a tún bí awareness kí ló dé tí ò tí ì dé gbogbo area even láàrin Èkó Babalóòṣà tí ò tí ì wà iná tó jẹ́ pé àwọn èèyàn á ṣe ń bìlẹ̀ pé Tinubu ni kó fún kó máa fáwọn lóúnjẹ torí bá ṣe sọ yìí àpọ́n ìbílẹ̀ pé ó ní láti jẹ́ Tinubu tàbí kó jẹ́ Ọ̀ṣínbàjò tàbí kó jẹ́ ẹnìkan ṣáájú ẹgbẹ́ Fáyẹmí tó ń dà lóru ni. Kí láti gẹ̀ẹ́tì awareness yìí láti take awareness kí awareness kó rí ṣe. Ọ̀rẹ́ mi. Kó débi tó yẹ kó dé. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ó yí. Ó ti bí àti 20 times o. Ṣé wàá jẹ́ kí n já sí bó ṣe ń sọ torí kókó ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ awareness màá wá sọ pé ara ìdí tí mo fi ní mo máa láti bẹ̀rẹ̀ this campaign tẹ́lẹ̀ ó ti pẹ́ mo inú mi dùn sí pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti drop agitation torí mo máa ti ń sọ tẹ́ bá agitate wọ́n á bẹ̀yìn pé òkè kí lẹ́yìn agitate fún àfúnyín padà àwa ń sọ pé àfẹ́ jẹ́ lára Nàìjíríà mọ́ kì í ṣe pé ká tó ká kólúkálùkù máa lọ tiẹ̀ kò sígbà kan tá a fi sora ọmọlẹ̀ àkàntanra wa jẹ́ pé ìlú kan náà la jẹ́ ẹ lè lọ sí ìlú Ìgbò kẹ́ lè sọ pé ẹ ra ilẹ̀ ẹsẹ̀ bàtà kan tẹ́ bá gbélẹ̀ pé ẹ wọ̀n pé eléyìí mo fẹ́ rà so gbogbo àwọn nǹkan báyìí láti. Bàbá ẹ jẹ́ kí n sáré dá ọ̀rọ̀ yẹn máa ń lẹ́nu níbi tí ẹ má bínú mo fẹ́ fi àkàwé kan ṣe ọ̀rọ̀ kan ni ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ Ìgbò tẹ́ sọ yìí ó sojú mi kòró òun náà lọ̀rọ̀ yìí torí pé ìlú Port Harcourt ò lè ní gbé dàgbà a ní àwọn ọmọ Yorùbá tí wọ́n lámì tí wọ́n laka tí wọ́n ra lé sàn ṣùgbọ́n tó wà burú sí ni wípé tí wọ́n bá kú sà ó tẹ́ sọ mo fẹ́ sọ yìí mo rẹ́ni tó jẹ́ pé ó kú àwọn ìjọ ògbà kí wọ́n sín sínú ilé ẹ̀ wọ́n ní kì í ṣe ìlú bàbá ẹ̀ lélẹ̀ wọ́n ló wà ara lẹ̀ ni ó sì pọ̀lé lórí ẹ̀ pé ká máa gbé lọ lé ẹ̀ wọ́n gbé ẹni ìdè wo wọ́n ní àwọn wá sọ pé tí wọ́n bá ti gbé lọ kán lọ ra ilẹ̀ ní ibi tí wọ́n máa ń sìyàn sí pé bọ̀ pé wọ́n á sísìn lórí tó fowó ara ẹ̀ kọ́ olówó fowó ara ẹ̀ ó ti ra lẹ́ o wọ́n náà wọ́n gbà. Jẹ́ kí n ṣàlàyé ti Port Harcourt fún ẹ torí mo mọ̀ nípa ti Port Harcourt gan Port Harcourt ò kì í ṣe ilẹ̀ Ìgbò. fún ti awareness yẹn mo rò pé wọ́n lè ṣàlàyé dáadáa. Port Harcourt ò kì í ṣe ilẹ̀ Ìgbò
nǹkan tí ó yẹ kó mọ̀ nìyẹn. Àwọn Igbo kan gbé bẹ́ẹ̀ ni torí àwọn Igbo after the so-called Biafran war, not civil war, ọ̀pọ̀lọpọ̀ wọn tán padà pé káwọn gba ilé àwọn padà, wọ́n pa wọ́n dànù ni. So Port Harcourt kì í ṣe ilẹ̀ Igbo torí mo mọ̀ wọ́n dáadáa. 1963 mo débẹ̀. I was very small. Mo rí bọ́n ṣe set up ìlú yẹn ó fine gan, but I don't know what it is now. That was 1963. Mo ṣe wọ secondary school nígbà yẹn. So Port Harcourt tí ọ̀rọ̀ tí mò ń sọ ilẹ̀ Igbo gidi gan, àwọn Aba Onitsha ọ̀kan, even the Onitsha is partly a set up of the Benin princes. Ọ̀dọ̀ àwọn Igbo ló gbé bẹ̀ jù. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni ajẹ́. My in-law lost all his property in the north. Wọ́n lé kúrò. And many people wọ́n pa wọ́n dànù. Gbogbo kíní ìlà ló yẹ kí a tẹ̀ máa wò. Instead of pé à ń bá ara wa ṣe politics, à ń ṣe party tẹ pé tá a bá débẹ̀ a máa ṣe translation fúnra wa. Ìyẹn gan jẹ́ kó fi hàn wá pé a kì í ṣèlú kan náà. Bí àwọn Batmọ̀kẹ́lẹ̀ ṣe nígbà tí wọ́n lọ ṣe his last visit to the north ní May 1946. Nígbà tí wọ́n débẹ̀ tí wọ́n ń ṣe kíní ìwọ́de àti ìkéde pé Nàìjíríà gbọ́dọ̀ ní òmìnira way back then. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn sátánà tó wà ní ọ̀hún yẹn nìkan ló péjọ pẹ̀lú kíní Batmọ̀kẹ́lẹ̀. Ìkànnì wọn tó lọ sí ìpàdé yẹn sì wà láyé ń sìn about 99 years old, ó wà ní London bíbá. So nǹkan tí mo fẹ́ sọ ni pé àti bẹ̀rẹ̀ àkínṣe kan náà ìtò ń ṣe wá ni pé Yorùbá ló ń gbé Nàìjíríà lárugẹ. Àwa la máa kọrin pé Ọlọ́run gbé kó tún Nàìjíríà ṣe fún wa. Àwa la máa sọ pé àwọn láyé ọ̀rẹ́ kíní. At the end of the day, Dr. Akindele briefcase ló fi padà láti ilẹ̀ Igbo in the late 50s. After tó ti ràn wọ́n lọ́wọ́ títí gbà tí wọ́n jàjà ní doctor kan tó jẹ́ ọmọ ìlú wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ pé Dr. Akindele pé àjẹ Yorùbá ló fi ń wò wọ́n àwọn sọ. So bí practice ẹ̀ ṣe close nìyẹn. Go and find out this fact. There are many events tí ó jẹ́ kí a dúró pẹ̀lú Nàìjíríà. Even 1953 nígbà tí wọ́n ṣèpàdé ní Lancaster House, ara awareness campaign tó ọ̀rẹ́ mi ń sọ nìyẹn. Gbogbo ilé tá à ń sọ ló yẹ ká máa sọ fún wọn, kì í ṣe pé ká máa ṣe ẹgbẹ́ oríṣiríṣi ká máa yan ipò. Èmi ò wà fún ipò, èmi wà fún pé kí a lè bá ara wa sọ̀rọ̀, ká tún ara wa tò, ká mọ bá ṣe jẹ́, ká mọ bí tá a ti ń bọ̀. A kì í ṣe Igbo, a kì í ṣe Hausa, a kì í ṣe Fúlàní. Kólúkàkù jókòó sílẹ̀ rẹ̀ kó òyìnbó tó dé ọ̀tọ̀ọ̀tọ̀ la wà. Ibi ìgbà tó ń kó àwọn ẹrú, àwọn Fúlàní ò rí àyè láti kó ẹrú kọjá lórílẹ̀ wa. Ara nǹkan tó ń dùn wọ́n nìyẹn tó fi ń sọ pé ní 1822 tó ń bẹ Hugh Clapperton pé kán sọ fún the King of England kó fún àwọn ní ìbọn tó àwọn láti conquer the land of the infidels ní ilẹ̀ Yorùbá, the Yorùbá group of kingdoms. So ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ ni ara nǹkan tó yẹ ká máa bẹ̀ sí fi yí àwọn èèyàn wa nìyẹn láti bí torí ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bí gan tí ọ̀rẹ́ mi sọ wọn ò mọ ìdí abájọ. So àwọn tó wà nílé èmi ti gbìyànjú ní àpárá mi tẹ́ pé mo ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn local government areas àtàwọn ọ̀dọ́ láti àwọn ìlú sí ìlú tí wọ́n ti mọ̀ pé a lè continue láti ṣe kíní pé bribery tí àwọn politicians ń ṣe fún wọn yẹn ó ti tó gẹ́, wọn lè máa ra ẹ̀mí wọn náà ń sọ nìyẹn tí wọ́n bá tún continue láti sọ pé àwọn fẹ́ ṣe politics 2023. Ara nǹkan tó yẹ ká máa bá àwọn èèyàn wa sọ nísìnyí nìyẹn. And like you said, campaign yẹn èdè Yorùbá ẹ̀ wà ó wà níwèé Fáfúnwá campaigning, we should use it. A máa lọ sí campaigning láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
ó ti tó gẹ́ gbogbo nǹkan tá a gbádùn tó yẹ pé àwọn àgbáyé míì wọ́n ń wá sí western region láti wá wo bá ṣe ń ṣe nǹkan ibo la wà ń sìn wá di ẹ̀dùn arinlẹ̀ ẹ wo kíní Singapore ọ̀dọ̀ wa náà ti wá wo bó ṣe ń ṣèjọba Malaysia ọ̀dọ̀ wa náà ti wá wo agriculture tán mú èso kíní palm oil ọ̀pẹ igi ọ̀pẹ lọ wọn ní crude medicine àwọn the largest producer of kíní vegetable oil kíní òróró tá a láǹrà bleach palm oil ni mo fi hàn kíní commissioner kan nígbà Olúlọ́yọ̀ pé kíní ó yẹ ká máa ṣe gbogbo ọ̀pẹ wa tó kàn hù dànù sínú igbó tó yẹ ká gba káká fi ṣe òróró nígbà láti fẹ́ fi mo ní kán lọ gbé òun ló wà ní charge distribution gbà yẹn lọ gbé gallon ní òróró wá láti store yín bá wọ́n gbé dórí tẹ́bù mo ní ẹwà bẹ́ẹ̀ bleach palm oil ló bá kọ́ sórí mo ní ẹ̀yìn ẹlẹ́ jókòó síbẹ̀ tẹ̀rù bẹ́ẹ̀ ń ṣèjọba báwo la ṣe máa ṣe mo ní bára yín ṣèpàdé tẹ́ bá dẹ̀ fẹ́ kí n wá contribute máa wá ọ̀tọ̀ pè mí up to today ó dàbẹ̀ pé ìyẹn mo fi sọ pé àpèrè alẹ́ ènìyàn a kì í ṣe ènìyàn mọ́ kálá jẹ́ ènìyàn ni a máa gbọ́ sí ẹnu ọmọdé àtàgbà a ní máa fi kíní ipò kan sí pé ẹnìkan ló mọ̀ ju ẹnìkan lọ ọmọdé lè fi òye kan sílẹ̀ tó yẹ pé òun gan ni ó máa jẹ́ kókó nǹkan tí gbogbo èèyàn máa ṣe tí nǹkan máa ṣe dá fún wa àgbà náà dẹ̀ lè ṣe so gbogbo ìṣesí wa tó yẹ pé a máa ń ti àwọn kan sẹ́yìn a gbọ́dọ̀ ká gbogbo ẹ̀ sẹ́yìn ìyẹn la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ wa àwọn ọmọdé àtàgbà tó wà nílé kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan àwọn àgbà tó wà nílé náà kó yé wọn tó òyìnbó bá wá sáàrin wa báà la ṣe lè ná baálẹ̀ kan kó sọ pé ẹ lọ bá wọn sọ̀rọ̀ lókè àpẹjọ jẹkájẹ ṣèlú pọ̀ ṣé wọ́n máa gbédè wọn tó òyìnbó bá wá sí West Africa àrònú gbogbo ọ̀rọ̀ yìí alternative ká yẹ ọ̀rọ̀ wò alternative ká yẹ ọ̀rọ̀ wò pé báwo ni kíní ṣe rí báyìí ìyẹn ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa àròbá nílùú àti nílùú Nàìjíríà kì í ṣèlú wa ilẹ̀ Yorùbá tọ́lọ́run dá wa sí nílùú wa dẹ̀ mọ igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú wa a mọ̀ so ìyẹn gan ni a gbọ́dọ̀ gba kíní òmìnira fún sovereignty proper sovereignty there's no uhuru yet in Africa àti nílùú kọ̀ọ̀kan láfíríkà ìranù ní gbogbo ìjọba Africa ń ṣe ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ Ethiopia ṣèbó yẹ kán ṣèpàdé pẹ̀lú àwọn tó sọ pé àwọn ò ṣe mọ́ èwo ni kán dẹ̀ gbé ìbọn òyìnbó kán máa fi shoot wọn tó bá ṣe tí wọ́n á ní àwọn òyìnbó lọ́rùn àwọn ògbó kọ́ lọ́rọ̀ yín o ṣèbẹ́ ìlẹ̀ gọ̀ báà náà ṣe gọ̀ ní West Africa ní Nàìjíríà. tá ń para wa. mo rò bẹ́ẹ̀ nìkan fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí mo sọ yìí. so campaign yẹn bí ọ̀rọ̀ mi bí èèyàn mi ṣe sọ Ọ̀túnba kíní kí n fi yé wọn pé campaign yẹn ti wà nílẹ̀ ó ti wà nílẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ kíní Ìgbòho ó ti ṣí ẹnu campaign yẹn sílẹ̀ àwa ló kù ká bẹ̀ sí wọnú ẹ̀ ká bá bẹ̀ sí bára àwọn èèyàn wa sọ̀rọ̀ bí àwọn politician tó ń rò bá àwọn fẹ́ tún lọ máa gbowó l'Àbújá bó ṣe ń campaign káà náà máa campaign pé ok o la máa padà sí ìlú tiwa ní o campaign yẹn la gbọ́dọ̀ máa ṣe ń sìn. ìdí tí mo fi bẹ̀rẹ̀ program yìí náà ni láti gbogbo nǹkan tá a gbọ́dọ̀ máa sọ fún àwọn èèyàn wa nǹkan tá a máa rí nǹkan tó máa tọ́ sí gbogbo wa tá a bá gba ìlú wa padà ìlú wa wà ń bẹ a fẹ́ gbà kó ní òmìnira sovereignty tó ní mo sọ fún àwọn kan láyé ìgbà tí mò ń bá ọ̀rẹ́ mi náà sọ̀rọ̀ pé àìní sovereignty ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ wa kó lè ṣeé ṣe tá bá ní sovereignty ni àmọ́ bá ṣe máa ṣe ilé iná ilé omi títì wa ẹ wo títì Èkó títì abàjẹ́ wá ní federal road ní state government á fẹ́ túnṣe wá ní wọn lè túnṣe
àwọn wo ló dẹ̀ ní lórí federal road ṣe báwọn èèyàn Lagos State ni. bẹ́ẹ̀ni. ó yẹ kó yé wa o. ó yẹ ẹ jẹ́ kí ẹsẹ̀ mi mu díẹ̀ kí ẹ̀bùn bàbá mo fẹ́ kẹ́ ẹsẹ̀ mi mo rí pé ọ̀rọ̀ yìí ó ń ka yín lára gidi gan. Jẹ́ kí ẹsẹ̀ mi mu díẹ̀ ẹ rí pé ètò tòní ètò tí gbọ́ngbọ́n kan sí tí ó kì ní torí pé àwọn tí wọ́n mọ ìdí tí wọ́n mọ ìbí orílẹ̀ tí wọ́n mọ ìbí ìpínlẹ̀ Nàìjíríà má jẹ́ kí n pè ní orílẹ̀-èdè ìpínlẹ̀ tí wọ́n mọ ìdí bá a ṣe sopọ̀ tó yẹ pé a fi tajà fún Niger company ni àwọn ni wọ́n wà lórí ètò lónìí ṣùgbọ́n àwọn bàbá wa méjèèjì tí wọ́n ti ń sọ̀rọ̀ bàbá wa Ọ̀túnba àti bàbá wa Alex wọ́n ní pé kí ni tá ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ tó fi jẹ́ pé tá a nílò báyìí òun náà ni grassroots awareness àmọ́ a ní àwọn ènìyàn kan tó jẹ́ pé tíṣẹ́ táwọn ń ṣe náà ni grassroots awareness tó jẹ́ pé n ó bá mi ran àbá mi méjèèjì lọ́wọ́ láti dáhùn sí ìbéèrè wọn yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ń retí ìbéèrè nílé. Mo sọ ṣáájú pé ètò tòní ó fi àyè gba oníkálukú wa pé tá a bá ní ohunkóhun tá a fẹ́ béèrè pé kí ẹ fi sí orí WhatsApp nọ́mbà wa tàbí kí ẹ fi sí orí email wa á bá yín kà á wọ́n á sì bá yín dáhùn sí tàbí kẹ́yìn náà kí ẹ darapọ̀ mọ́ wa bóyá tó bá tó àsìkò láti fi ojú òpó sílẹ̀ ṣùgbọ́n ètò tòní a fi ṣe introduction yẹn ni pé a fi ṣe ìwọlé kí ẹ̀yin ènìyàn kẹlẹ̀ mọ̀ pé ní gbogbo ọjọ́ Friday ètò yìí yóò máa wáyé ní ìpele nípele ìyẹn ni wípé ó ṣe pàtàkì fún orílẹ̀ Nàìjíríà kí ó pín lákòókò yìí nígbà tí wọ́n máa gbé bàbá Aliu wọlé ìyẹn Mr. Aliu tí wọ́n wá sọ fún wa níbo ni wọ́n bá ṣẹ́ dé lórí grassroots awareness. Mr. Aliu ẹ wọ mú tara yín sà wọ́n ní wọ́n á ṣàlàyé fún wa pé ọ̀rọ̀ awareness yìí ó náà ní tó ń ká àwọn bàbá wa lára kí àwọn èèyàn tó ń wọ́n yín lé. Àkọ́kọ́ mo kí Ọlọ́run ọba tí tó ní ẹ̀mí wa ọba tó dá wa ọba tó dá gbogbo ayé ọba tó dá tó mí tó dá tí ò mí a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ní ká máa bẹ dè mí. Mo tún á fi àsìkò yìí kí àwọn bàbá wa tí wọ́n tẹ pè wá sí orí program ibi táwọn bàbá wa bá ti ń sọ̀rọ̀ irú wa báyìí ká gbẹnu dákẹ́ ni torí pé ní ẹnu wọn gangan láti ń ta bá gbọ́ lẹ́nu làwọn náà lẹ́nu àwọn náà ń kẹ́kọ̀ọ́ ni. So mo á ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú iṣẹ́ takuntakun pẹ̀lú pé ní bí situation ṣe rí ọ̀nà jìn ṣùgbọ́n ẹ fi àsìkò yín lẹ̀ ẹ fi táìmù yín lẹ̀ ẹ wá wò pé ok ọ̀rọ̀ Yorùbá yìí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ ẹ ti rí i pé ní foundation ti wọ́ tipẹ́tipẹ́ gbogbo ìgbà yẹn ló ti ń touch mind yín tọ̀ Ọlọ́run ọba wà dúró tì yín yóò gbàdúrà yín gbogbo yín lè máa kórè kó délé o àyìn bàbá wa méjèèjì àtàwọn bàbá wa míì náà táwọn náà wà níbí táwọn náà ń tẹ́tí sí ọ̀rọ̀ tá à ń sọ. Ọ̀rọ̀ gidi ni wọ́n sọ nípa pé n tó ṣe pàtàkì jù nísìn òun náà ni grassroots awareness campaign. So tá bá wá wò ó pé ní ok tó bá bi mí léèrè pé báwo ni nípa ọ̀rọ̀ awareness campaign ṣé mo kí n gbé sórí pé ok percentage nípa awareness kí ni mo rí sí báyìí màá sọ pé ní àwọn tí wọ́n gbọ́ nípa pé ok o Yorùbá fẹ́ lọ wọ́n pọ̀ àti rí at least between 70 to 80%. Wọ́n mọ̀ pé àwọn kan ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá àwọn èèyàn mọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì tó máa bí mí léèrè pé ok kí n gbé sórí percentage understanding proper understanding pé ok ó mọ̀ yẹ lóòótọ́ n tó mọ̀ ń sọ ó mọ̀ make sense ó lọ́nà àbáyọ èèyàn mélòó ló gbọ́ ló ti understand pé ọ̀nà tó ń pèpè yìí pèpè tó ń pè ọ̀nà ni èèyàn mélòó ló yé àwọn tí wọ́n gbọ́ yé less than 10% tí wọ́n gbọ́ yé pé n tó ń pèpè fún yìí ó tọ́mọ̀ ni àwọn tí wọ́n gbọ́ yé wọn ò tó 10%. tó mo ti fọgbọ́n interview àwọn èèyàn báyìí lórí ọ̀rọ̀ kìíní tó ń jáde lẹ́nu wọn ó ń ṣe òpin ní kò sí àgbọ́yé gẹ́gẹ́ báwọn àwọn bàbá wa ṣe sọ àwọn míì bẹ gan tó ń pè ní professor àbí wọ́n ní PhD wọ́n ní master wọ́n ní everything ṣùgbọ́n àwọn gan ò gbọ́ yé wọn ò gbọ́ ọ̀rọ̀ yìí kò yé wọn rárá àtọ̀ kò mí pé bí àyàn di professor pé ó ti mí ni pé ó gbọ́dọ̀ understand because kíní ntá ń pọ̀ ṣù yìí tí èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ ronú sí dáadáa ni tó
torí pé kò yí àwọn èèyàn gbà téèyàn bá ń sọ yìí pé ní ẹni ká pín ta ló ní tomato ta ló ní àlùbọ́sà ta ló ní gbá ta ló làwọ̀ even èmi ti rẹ́ nìkan tó yẹ pé ní professor ni ó ti sọ statement kanjọ kan tí mo wo program kan máa wá ń sọ pé tí o bá wọ ẹ kúkú fẹ́ ká pín kíní bọ́jẹ̀tì nàìjíríà ẹ jẹ́ ká ṣí àwọ̀ yẹn professor kí ló fà á kò gbọ́ yé ẹ dákun tá bá gbé sórí scale pé ẹ jẹ́ ká pín owó yìí kí ni budget gangan expected revenue ni tí ò sí guarantee pé a lè rí èèyàn káàtì á sọ pé a fẹ́ ṣí àwọ̀ yẹn gan èèlò wa ni owó tí ò kàn kankan ni àwa gbé sórí ìṣirò ń jọ yẹn àwa pín pé okay ẹ jẹ́ ká divide the 13 trillion divided by 240 million ọba sọ pé nìkan bíi 50 something thousand ló jẹ́ yearly fún ọmọ nàìjíríà kọ̀ọ̀kan ní okay ẹ jẹ́ ká wá divide owó yìí sọ́nà méjìlá náà èèyàn ló máa gbà ní lóṣooṣù nǹkan bíi 5,000 bíi 5,500 àbí approximately àní 5,000 okay ẹ jẹ́ ká wá divide owó yìí sí 30 now so that èèlò ní ọmọ nàìjíríà kọ̀ọ̀kan máa gbà lórí léèdè that is láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àwa jẹ́ ti pé 55 naira mo wá write máa professor yẹn mo wá send message tí wọ́n through kí ni wọ́n pè tí ń jẹ́ Facebook bye 55 naira ni o máa wá reply one smile kò yé àwọn èèyàn wọn tí ò bá sí àgbọ́yé fún àwọn èèyàn we are going nowhere because àwọn èèyàn la need kò nídìí pé báwọn míì ṣe ń pariwo tó ń sọ di nǹkan jàgídíjàgan kódà ẹlòmíì tí ń rò pé bóyá ogun làwọn ò fi gba Yorùbá nation ibi tí wọn ò gbọ́ yé dé so nídìí eléyìí grassroots awareness campaign òun gangan ní second phase tó yẹ káwọn èèyàn focus lé lórí nísìn so that house to house ká gbé látòrí state local government ward house to house peaceful grassroots campaign kò nídìí pé bí àwọn gádà ara wọn lọ sí títí àbẹ́nìkan pariwo kò nídìí àti kọjá gbogbo stage yẹn ń tẹ nídìí pé ní ẹgbẹ́ onírú ẹgbẹ́ aláta ẹgbẹ́ oníkíní kan àwọn professional bodies àwọn accountant ní lawyers ní gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ayé mọ́ àwọn iron benders àwọn auto mechanic àwọn hairdressers gbogbo irú àwọn yẹn ló yẹ kí a bẹ̀rẹ̀ láti make sure pé ní ká kàn sí wọn báwo la ṣe fẹ́ kàn sí wọn òní kíkà ní weapons lọ́wọ́ irú weapons wọn kì í ṣe weapons ìbọn no àwọn fact and figures tá a lè fi convince àwọn èèyàn wa kàn wò ẹni tó bá lè watch ẹ̀ kó watch àwọn video CD and so on and so forth èyí tó bá jẹ́ pé ní àkọsílẹ̀ ni tó lè kà irú àwọn lawyers irú àwọn lecturers gbogbo àwọn tó bá wà educated yẹn tó lè kà ẹ kàn fún wọn kàn lọ kà náà before amalgamation irú ìgbésí ayé wo là ń lò ẹ dákun àwọn bàbá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan lórí èdè irú kí ni ò bá wa jẹ́ tó wáyé pé ní èdè Yorùbá biology chemistry physics geography kọ́ ẹ pé ní gbogbo àwọn kí ní èdè Yorùbá wọn fi kọ́ àwa ní central bank tiwa ti Yorùbá everything Yorùbá ẹ dákun kí ni tó bá dé ń bì yẹn ṣé Ọlọ́run ọba tó dá wa ó dá wọn kan pé ní ó yá èdè tiyín ni kẹ́ máa fi ṣe kínní àwa di pé ní èdè lédè làwa ó ti show pé ní neo-colonialism náà ni a ti ju èdè wa nù pápátá èdè lédè là ń sọ a tún máa wá condemn ẹni tó bá ti di pé kò tún wá sọ èdè Gẹ̀ẹ́sì yẹn èdè Yorùbá ló ń máa condemn ẹ̀ èdè lédè ṣé èdè kan ju èdè kan lọ ni kí ló dé táwọn Chinese fi takò àwọn ń sọ èdè wọn àwọn Japanese náà ń sọ èdè wọn gbogbo àwọn yòókù ń sọ èdè àwa wá ń takò àwa ń wò pé èdè lédè wọ́n tó wá sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà sáwọn professor wọn sọ ni àwọn professor ń sọ orílẹ̀-èdè Nàìjíríà kìnnìkan Nàìjíríà so a need àti jẹ́ káwọn èèyàn understand ni pé ìpèpè tá à ń pè yìí o kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé à ń bá àwọn other ethnic groups à no àìgbọ́yé tí ò sí lọ́pọ̀lọpọ̀ fi ń bẹ̀rù pé wọ́n fẹ́ dógun lẹ̀ àgbọ́yé tí ò sí lọ́pọ̀lọpọ̀ ń wò pé okay èmi tí mo ti ń gbé ilẹ̀ Haúsá mò ń gbé ibẹ̀ mo establish mo ti ń ṣe business mi ẹ wá ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá so báwo mo ṣe fẹ́ survive ẹ fẹ́ lé mi ẹ fẹ́ ṣe kíníkan kíníkan èmi tí mo invest sí Alaba International tí ó yẹ pé Igbo ni mí so ẹ fẹ́ lé mi àbí èmi tí mo ṣe kíníkan kíníkan àbí èmi tí mo lọ fẹ́ Igbo àbí èmi tí mo fẹ́ Fúlàní ara pé ní kò sí àgbọ́yé nìyẹn àgbọ́yé nìyẹn náà là ń sọ pé ní la máa ṣe ká sí ojú àwọn èèyàn wa ká jẹ́ kó wọn understand pé ní oko ẹrú ni tẹ́ ẹ wà yìí àwọn elite Yorùbá elite Igbo elite Hausa elite Fúlàní àwọn ni wọ́n ń gbádùn ṣùgbọ́n kí ló fà á
wọ́n take advantage differences in religion, differences in language, ethnicity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìdí nìyí tá a fi ń sọ pé ní ká ṣe grassroots awareness campaign, ká sọ ìdí tó fi yẹ kó pé ní ká lọ ká dá dúró, tá a bá sì dá dúró a máa bá wọn ṣe. Ibo tó ń ṣe business ẹ̀ lẹ́kọ̀ọ́ kò ní problem kó máa ṣe business ẹ̀ lọ. Tiwa ni pé ní ó máa tẹ̀lé òfin ilẹ̀ Yorùbá ni, ó máa gba visa wọlé ni. Yorùbá tó mọ̀ pé ní ibi tó pè òun o, ilẹ̀ Ibo ló wù òun láti gbọ́n àgbẹ̀, kó máa lọ gbà òun. Ẹni tó bá sì mọ̀ pé ní ọ̀dọ̀ àwọn south náà ni kó máa lọ síbẹ̀, kò sí problem, ó máa tẹ̀lé òfin wọn, ó máa gba visa ni. So nídìí eléyìí grassroots awareness campaign òun a sì ní time nísìn time wà o. Àwọn tó ń sọ pé ní ọjọ́ ti lọ ọjọ́ ò lọ o, because between January and June, within that 6 months, taba say massive grassroots awareness campaign tónílẹ̀, because any politician tó fẹ́ lóun fẹ́ contest fún governor fún governorship kìíní post àbí fún president ni kò ní máa náwó ní January rárá o. Ó fẹ́ fowó rẹ̀ sí sàrà nìyẹn, kò lè náwó kankan January kó tó di pé ní àwọn máa bẹ̀rẹ̀ campaign wọn nísìn, ó máa tó middle next year. So and before that time táwa bá bẹ̀rẹ̀ campaign tiwa láti January tá a bá bẹ̀rẹ̀ tá a ṣe wọlé sílé kò ní ìpàdé báyẹn jẹ́ ẹni tá a bá ti bá sọ̀rọ̀ tí ò bá ti gbà n tó wà glaring ni mélòó lórí iṣẹ́ nínú àwọn ọmọ wọn, mélòó lórí jẹ, mélòó lórí mu. Àwọn yẹn ń sọ́fà ohun tó wà àwa gangan láti ní n ta lo weapons wa lọ, kí ni weapons wa ni fact and figures tá a fi lè convince àwọn èèyàn ó wà lọ́wọ́ wa. Mélòó lórí iṣẹ́ ẹ wo àwọn the way báwọn yẹn ṣe ń ra private jet bí àkàrà, àwọn kí ni wọ́n ti ń pè tí ń jẹ́ àwọn religious leader, àwọn náà wá tí wọ́n milk nínú ọpọlọ àwọn people wọ́n jọ ń gbádùn, wọ́n jọ ń jẹmọ láwọn yẹn wá ń sọ́fà, wọ́n wá ń sọ fún wọn pé àwọn ayé ló ń ṣe wọ́n. Ibi tó tójú àwọn èèyàn dúdú dẹnu pé àwọn ayé ló ń ṣe wọ́n. Wọn ò ṣàlàyé pé ní àníṣe foundation yẹn gangan ló ti wọ́. Tábà wá wò láti foundation yẹn torí àsìkò a rí i pé ìpìlẹ̀ yẹn gan wọ́n ti show, àwọn tó ń gan ti show pé a lè para wa ṣe. Sadanov Sokoto ọ̀rọ̀ rẹ̀ clear, ó sọ ó ní kò possible wípé kádọ̀ kan náà pé nítorí pé kí ni àkọ́kọ́ Fúlàní lòun, ẹ̀yà tòun yàtọ̀ sí ẹ̀yà títì ẹ̀, culture everything ló yàtọ̀tọ̀, so a lè dà bákan náà. Gbogbo wọn ti show sign pé àwọn ò bá wa ṣe láti ìpìlẹ̀. Tẹ́bá gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ àwọn ọ̀rọ̀ wọn tó wà lákọsílẹ̀ tí kọ̀ọ̀kan wọ́n sọ gbogbo ẹ̀ làwa ti kó sórí kíní fídíò CD 4 tá a ṣe. Fídíò CD àkọ́kọ́ ta ni Adaran, ta ni Fúlàní, part 1 and part 2. Àwọn àlàyé yẹn ti wà ńbẹ̀, gbogbo ẹ̀ tó bá wù ẹ́ yóò ti wò pé irú ọṣẹ́ wo làwọn people yìí ṣe ó wà ńbẹ̀. A sì ṣàlàyé pé ní àṣe kíní láti fi condemn yẹn náà kankan, fact and figures. So ohun táwọn bá ń ṣe àwọn ń ṣe fúnra títí wọn ni, so why not táwọn náà wàá fi dúró pé tọ̀ we are blessed with abundant natural resources. Kí ló wá dé tá a fi máa fi òfin mọ́ wọn á jẹ wá? Ọlọ́run bless wa ní gbogbo àwọn kíní yìí. Níjó ni tí mo ń ṣe research mo wá discover pé even milk lásán global dairy market size ní 2018-19 2020 worth more than $670 billion. Àwọn kò mà tí wọ́n kí wọ́n ní gbogbo àwọn tó ń dà màálù kiri mo gbogbo list àwọn country tí wọ́n export dairy kìíní kò sí wọn bẹ̀ rárá tọ́ nothing kò sórúkọ wọn bẹ̀ rárá. Mo tún wo Igbo tẹ mọ́ àwọn kí náà ń pè kòkó gan ìsàlẹ̀sàlẹ̀ lọ́nà làwà ìsàlẹ̀sàlẹ̀. Ọlọ́run sì fún wa ó bless wa pẹ̀lú gbogbo kìíní. Ẹnìkan tiẹ̀ ń bá mi jiyàn ìyẹn gan professor tiẹ̀ lẹ́nu yìí à ń sọ̀rọ̀ nípa palm oil ló ń sọ pé ní no ipe ní epo crude oil ìyẹn fast. Mo ní okay èèlò ni wọ́n ń ta 25 litre of petrol ní Nàìjíríà 4,050 naira. Èèlò ni 25 litre of palm oil 23,000 naira. Ó ní what? Mo ní kó bẹ̀rẹ̀ ní lọ́jà náà 23,000 ó ní 25 litre of palm oil 25 litre, whereas petrol 4,050 naira. Ẹ wá compare. No, ẹ jẹ́ ká fún àwọn bàbá wa láyè ká kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn torí pé kí ni àwọn ti rí ta wọ́n sì rí inú wọn rí gbogbo ẹ̀. So mi wá láti kẹ́kọ̀ọ́ ló jẹ́ kí n wọlé sí prógámù wọn lónìí torí pé àwọn bàbá wa tẹ ẹ ṣe ń gan. Mo mọ̀ pé bàbá orí bàbá ló kó tàbí àwọn ọmọ méjì náà ti náwó ṣáájú. Ẹ ṣe púpọ̀ ẹ ṣe bàbá ara sọ sókè lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ ètò yìí àá fi wákàtí tó pọ̀ àá fi sílẹ̀ àdá
nígbà tí wọ́n máa pe bàbá wọlé òní lẹ́yìn náà kí bàbá wa Alábí Bàṣírù kan máa múra sílẹ̀. Bàbá wọlé òní ẹ wá mú tara yín sà. ẹ ṣe ẹjọ ṣe ń gbọ́ mi. àgbọ̀yé sà ẹ wà gbé dọ́dá ọ̀rẹ́ pé méjìlá fi wọ ẹ gbé. ṣe ń gbọ́ mi báyìí. yà á ti ń gbọ́ yín clearly bẹ́ẹ̀. ok ṣe ń gbọ́ mi. bẹ́ẹ̀ ni sà á ti ń gbọ́ yín clearly. ok ẹjọ ìbéèrè ni kan fún gbogbo àwọn bàbá wa fún gbogbo àlàyé tí ẹ ti ṣe fún wa. Ìbéèrè mi kan ni ó wà very straightforward pé ǹjẹ́ ẹ rò pé níbi tá a wà lénìí between now and 2023 do you think ǹjẹ́ ẹ rò pé a lè stop election yìí? Mo understand nǹkan tẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ grassroots awareness but a ti ń bá ọ̀rọ̀ Yorùbá nation yìí bọ̀ sí at least in the recent past it will be at least almost 2 solid years. Mo rò pé in the Yoruba lexicon, it goes back further than that. But Kaja sọ pé in the last 2 years, láti wà lẹ́nu ẹ̀. And kò dàbẹ̀ pé àti ìdébì kankan lọ títí. Now, tabati hit January in C, they are going to start their electioneering, our politicians and all that. Ǹjẹ́ ẹ rò pé a lè gba Yoruba nation between now and 2023? And ǹjẹ́ ẹ rò pé a lè stop election yẹn for 2023? Ìbéèrè mi nìyẹn, ẹ ṣé. Bàbá Alex Àjàlá wọ́n ti ẹ wá mú tara yín sábà ẹ wá mú tara yín. Ok, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn. Ṣé ẹ rí eré méjì ló wà nílẹ̀, eré àwọn politician, eré àwọn òtógẹ́ ìyẹn táwa dúró fún pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá, a fẹ́ kúrò ní orílẹ̀ tó ń pè ní Nàìjíríà tó yẹ pé ìgbà ọjà làwọn òyìnbó fẹ́ dálẹ̀ against French interest. Wọ́n ro wa mọ́ nǹkan tán fẹ́ ṣe, wọ́n kàn wá ṣòwò ni. So ìbẹ̀rẹ̀ kàmpéènì bí Basfa fún wa ṣe kọ sínú ìwé, tẹ́ bá fẹ́ mo lè send link yẹn sí ní ọ̀dọ̀ 193 pages ni, but the first 20 pages is the most relevant to our course. Although I want some of the things tí bá fún wa ṣe tí mo lòdì sí ni pé kò fi yẹ Western region pé a ti ṣe free education rí nínú ìwé tó ń kọ. Ó ní free education bẹ̀rẹ̀ 1970s, which is wrong. So but àwọn nǹkan tó sọ bẹ́ẹ̀ nípa ti èdè kókó ọ̀rọ̀ ni mo gbà yẹn pẹ̀lú ẹ̀. If he's alive now, I would please tell him that he was wrong in his summation, his preface. Because kò yẹ ká máa fi òdodo ká máa fi bò. Kò yẹ ká máa fi nǹkan tó wà nílẹ̀ ká máa fi bò. So àti sọ nípa nǹkan tó máa ṣẹlẹ̀ láti sin lọ títí di lágbára Ọlọ́run Elédùmarè tó bá fún wa lẹ́nu àti òye àti ìlànà bí a ṣe jẹ́, torí mo ń sọ pé a ti mọ̀ pé ènìyàn ni wá, àròbé ènìyàn ni wá. Ìgbà tá bá mọ̀ pé ènìyàn ni wá la máa mọ̀ pé ibo láti kóra wá sí látijọ́ ẹ̀. Kí là ń ṣe pẹ̀lú àwọn ará bíbá tí wọ́n ń ṣe ara wa? Ṣé èdè ìbò la máa fi ṣe ìlú lọ ni? Tá a mọ̀ túmọ̀ ẹ̀tàn. Bí grandfather mi ṣe sọ fún mi wà tí mo wà primary school. Èdè ìbò kọ́. A gbọ́dọ̀ fi yé gbogbo àwọn èèyàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ àdúgbò pé wọ́n ṣe survey tó dánmọ́rán nípa ṣé àwọn èèyàn ti gbọ́. More than 70 to 80 or even 90% of our people wọ́n ti gbọ́ pé ó yẹ kí Yorùbá dá dúró. But tí wọ́n bá mọ̀ pé wọ́n gbọ́, ìbéèrè tó yẹ ká bẹ̀ sí bí wọ́n ni pé ta ni ọ́
Yorùbá tàbí Ìgbò ní gbolo tí ń bọ̀. Ṣé àwọn Ìgbò ló bí yín ni tán fún ilé dé èbó? A tún fi yé wọn. Àwọn Chinese kì í ṣe pé wọ́n gbé èbó, èdè wọn náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe o. Engineering nítorí mo rántí ọ̀gbẹ́ni kan tó lọ pé Chinese engineers pé kán wá bá wọn ṣe estate ní Èkó. Nígbà táwọn Chinese yẹn torí wọ́n send document yẹn sí wa, torí èmi àti ọ̀rẹ́ mi Mr. Amos ó yẹ kí n pè sórí Adéjìmí. Lóyìn ọ̀gbẹ́ni tó ń ṣe project yẹn ló bá ní Mr. Amos òun ò mọ ìtumọ̀ gbogbo nǹkan tó ń kọ sí plan yìí o, èdè Chinese ni. But ẹ bá wo graphic representation, it is correct whether ìgbà jẹ́ èdè Chinese tàbí èdè Ìgbò. Ìyẹn mo wá sọ fún kó sọ fún pé tó bá jẹ́ èdè Yorùbá náà fi kàn ṣé kò ní yẹ. Ló bá ní ọ̀gbẹ́ni wa ní pé ó máa yí òun, ẹ bá mi sọ fún. Ìgbà yẹn mo máa ń sọ pé separation for cooperation, pé tá a bá pín tá a bá bẹ̀ sí ń ṣe ìlú wa lọ́tọ̀ọ̀tọ̀, èdè wa la máa fi ṣe gbogbo àwọn pláàni, èdè wa la máa fi ṣe bí water works ṣe máa, èdè wa la máa fi ṣe science, èdè wa la máa fi ṣe èdè wa. In fact àwọn kan ti wà tó yẹ pé mo jẹ́ member ẹgbẹ́ wọn wo Yorùbá World Institute wọ́n ti ń translate àwọn text material sí èdè wa, medical books ni wọ́n ti ń translate ẹ̀, even engineering kíní fún mọ́tò kíní tó differential unit tó wà lẹ́yìn ẹ̀yìn mọ́tò ìkòkò dí ní Yorùbá ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí àwọn tó bá mọ engineering the differential unit tó ní gbogbo lẹ́yìn mọ́tò kòkò dí náà ń pè. Àwọn kíní apá mọ́tò níwájú gbogbo kíní wọ̀nyẹn tó bá fi kọ́ àwọn ọmọ ní ilé kíní mechanic gbogbo ẹ̀ ló yé wọn. But ẹ bá pè ní pé ọmọ lọ yí differential unit tí ló máa pò yìí, tó bá sọ fún pé kòkò dí nǹkan ó máa mọ nǹkan tó tẹ sọ. Ara nǹkan tí ó ní kókó pé ká kúrò ní Nàìjíríà ká bẹ̀rẹ̀, in fact àwọn èèyàn ti bẹ̀rẹ̀ láti máa túmọ̀ àwọn oríṣiríṣi nǹkan. Of course ṣé mathematics ni o, ṣé biology ni o, ṣé science, technology gbogbo ẹ̀ la máa ṣe bí èdè wa. Àdé ìjìnlẹ̀ Yorùbá la máa fi translate, kì í ṣe Yorùbá Èkó, kì í ṣe Yorùbá kíní tó jẹ́ kíní tí àwọn kan according to Fáfúnwá, Yorùbá àwọn so-called intellectuals àdàmọ̀dì Yorùbá. Original Yorùbá la máa fi ṣe kíní yẹn ló máa yí àwọn èèyàn. And then another thing tó máa tún ṣe ni pé àwọn onítàn wọ́n wà ní gbogbo àwọn ìlú káàkiri, the storytellers, láti máa sọ ìtàn bá ṣe jẹ́ bá ṣe wá sáyé. Mo fi website kan ránṣẹ́ sí àwọn kan tí àwọn Israeli àti kí lórúkọ wọn, àwọn Ukrainians tó ń lọ ń kọ́ bí Yorùbá ṣe jẹ́ èdè wa àtẹ̀sìn àti gbogbo ẹ̀. Website yẹn yorubaorganization.com, s yẹn kì í ṣe s z náà fi kọ́ tí wọ́n bẹ́ẹ̀ ṣe máa gẹ̀ẹ́tì website yẹn nìyẹn. Gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi ẹ lọ wò yorubaorganization.com. Àwa jókòó sí Nàìjíríà à ń ṣèdè bó ọpẹ́ rẹ̀ tá a mọ̀ túmọ̀ ẹ̀ tán. Origin ni language, even go báwo la ṣe mọ bó ṣe jẹ́ tó wá sáyé, tá bá sọ̀rọ̀ tiwa mọ̀. So awareness campaign bẹ́ẹ̀ nípa fẹ́ ṣe election la máa bẹ̀ sí ṣe láti sin from ìletò sí ìletò, agboolé sí agboolé, kíní náà ń pè sitting room, ilé ìpéjọ nínú ilé, gbogbo ẹ̀ la máa lọ tá máa bá àwọn èèyàn sọ̀rọ̀. And kì í ṣe nǹkan tó le jù, ẹni tó bá gbọ́ kó sọ fún kejì, tí kejì sọ fún kẹta, ìkẹta sọ fún kẹrin, bí gbogbo ẹ̀ ṣe máa tàn nìyẹn. Revolution ó easy táwọn èèyàn bá ní focus àti tún nǹkan ṣe kò le. Bàtẹ́yàn ò bá mọ̀ nípa ẹ̀ ni ó máa ń le, bọ́tà bá mọ̀ nípa ẹ̀ gbogbo ẹ̀ ló máa ṣeé ṣe. By the time tí a bá bẹ̀rẹ̀ sí ṣe kíní, àwọn tó láwọn fẹ́ ṣe election wọ́n á rí pé tó bá débì kan wọ́n á rí pé wọ́n lo agogo fóní.
àwọn èèyàn lè péjọ pé ok ṣé ẹ fẹ́ fún wa lówó ní fún election ẹ kó wà ẹ gbà á mo ṣe fún àwọn àdúgbò wa ní local government area wa nígbà 2015 election nígbà tí mo mọ̀ pé ìbẹ̀rẹ̀ campaign láti fi yá ọmọ pé tá bá dáwó wà ló máa ràn wá lọ́rùn iṣẹ́ á wà ẹni tó ń sọ̀rọ̀ nípa tomato mo sọ fún ọ nígbà yẹn pé ẹ gbọ́dọ̀ para yín mọ́ torí election àwọn kan àwọn ọmọ wọn wà ní ìlú èbò wọ́n wà ìlú òkèrè ẹ̀yin wá dìde gbàdá ẹgbẹ́bọn ẹ̀ ń para yín torí ẹnìkan fẹ́ ṣe senator tàbí governor. Ara nǹkan tí mo fi sọ pé àwọn èèyàn wá ń pera lẹ́nìyàn wọn ò mọ̀ pé wọn kì í ṣènìyàn. Mi ò ní sọ nǹkan tán jẹ́. Mo fẹ́ kí gbogbo aka padà di ènìyàn padà. Àti di ènìyàn padà ni pé ká ní ìrònú, ká yẹ nǹkan wò ká tó ṣe é. Ká mọ bí tá à ń lọ ká rò ó wò pé ìtàn wà nílẹ̀ tí òyìnbó ò bá wá sáàrin wa tó wá ta ọjà tá máa gbé dé èbó tá máa wà pẹ̀lú Ìgbò tàbí Haúsá kò ní rí bẹ́ẹ̀. ẹ ṣé bàbá ẹ kú látàárọ̀. Yorùbá wọ́n ní àbọ̀rọ̀ ó náà ni a máa ń sọ fún ọmọlúàbí wọ́n ní tó bá dénú ẹ̀ àdòdìdì. Ẹ jẹ́ kí n gba bàbá wa Àlàbí Bàṣírù láàyè kí àwọn náà kí wọ́n dá sí ètò yìí. Ẹ̀yin náà ẹ wọ̀ mọ́tò ara yín sà. Mo kí gbogbo wa ẹ̀dẹ̀kú ètò yìí. Ṣé púpọ̀. Tó bá ní àwọn èèyàn kan wà tó lè intimidate mi lórí ọ̀rọ̀ Yorùbá ó ní àwọn ní bàbá wa lẹ́sà àjàlá àmọ́ra dáadáa lákàyè ò níjọba Mr. Aliyu náà àpèsè wọn ṣe takuntakun. Nǹkan méjì ni mi ò fẹ́ padà sẹ́yìn bọ́ nǹkan méjì mo gbọ́dọ̀ jẹ́ ká sáré padà sẹ́yìn ká tó mọ̀ bìkọ́ bá tẹnu mọ́ pé tala jẹ́ ó rà pàwọ́ àgbọn àmọ́ bá ṣe jẹ́ nílẹ̀ Yorùbá about 4,000 years ago Herodotus ó wà náà àwọn ibi tó kọ pé Ilé-Ifẹ̀ ó ti exist 2,000 before kan tó bí Jesus. So tá bá gbé pé nínú ibi tó lákọọ́lẹ̀ tó ta lè trace pé òkè báyìí lọ́kọ̀ Ilé-Ifẹ̀ sí a lè rí 4,000 years. Kò sí èdè kankan nílẹ̀ Nàìjíríà even Africa tó lè bóṣe ọjọ́ yẹn. Àdúrà ti dẹ̀ bá tó wà wò nídìí owó níbi tó ti wò pé mi táwọn èèyàn ti ṣe ẹ̀mí jù onílẹ̀ lérú 11,000 years wọ́n sọ pé àwọn èèyàn ti ṣe ẹ̀mí nílẹ̀ lérú l'Ondo State. Gbogbo àwọn kìíní yìí tá a bá ṣàlàyé fáwọn ọmọ wa kò yé wọn kàn fi pé Nàìjíríà gbogbo àtàwọn tí ń ṣẹ̀mí kankan kò sí nǹkan tó ń jẹ́ Great Britain kò sí nǹkan tó ń jẹ́ Amẹ́ríkà. Àwọn tó wá lẹ́yìn wọ́n wá ń darí wa wọ́n wá nìyẹn lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà àdàsẹ̀ Nàìjíríà. Wọ́n máa ń pè kọ́ kí lálẹ́ Nàìjíríà. Ṣé Lugard la fẹ́ pè ní tó dàbí kí wọ́n bá sọ pé alálẹ̀ Nàìjíríà ṣe Lugard ni. Àwọn bàbá wa ti ṣẹ̀mí tí ìkọkọ̀ ò dá wa dúró. Aná ti wà nínú surplus for long time. Wọ́n nígbà ayé Abíọ́dún àfihàn mọ́lé we have already surplus. Àti ń ṣèjọba àti ń ṣe economic sanctions. Kọfẹ́ ẹlòmí ò mọ̀ tó bá ní Ìjẹ̀ṣà òṣèré ẹlòmí ò mọ̀ tó mọ̀ tó. Ìjẹ̀ṣà òṣùn èrè náà pé orí ọ̀rọ̀ ẹni lásán kò ṣe ní. Tí Ìjẹ̀ṣà rẹ ní látọwọ́ ẹbùnmí àwọn ará òun bá bẹ̀ wá wò pé kí la fẹ́ ṣe ẹni tó bá sun ẹ ní òré iye báyìí ní fáìlì tó bá gbà ewu táwọn bàbá ti ń ronú ẹwọ economic sense. Sọ̀tọ̀ wọn ti wá kẹ́ni dé àwọn ará àgbọ̀nà àwọn Ìjẹ̀ṣà òṣùn èrè o ẹwọ ọgbọ́n táwọn bàbá wa ní láì jẹ́ economic sense láì jẹ́ pé kí ni aṣèlú aṣètì. So mo kàn padà síbẹ̀ yẹn ni pé because aláti ṣàlàyé fáwọn ọmọ wa àwọn bàbá wa ti ní làkàyè ìfàtà ara wa fi sí àwọn agogo la fẹ́ fa Yorùbá sẹ́yìn pẹ̀lú jẹkújẹ àtàwọn tó darí wa. Nǹkan méjì lè bí wọ́n fẹ́ pé kí ni to move forward. Ṣẹ́gbà tí bàbá Aliyu because ó wà náà tó wà àti pé mo bẹ̀rù tọ́lọ́run dẹ̀ fún nílàkàyè lórí agitation yìí àbí campaign yìí. Ó ní pé à ń sọ̀rọ̀ 10% 20% because àti ìgbé campaign lọ sọ táwọn tó yẹ kó bá gbogbo àtàwọn sọ̀rọ̀ minority ni wá àti ìmọ̀bí tí minority ti md wà ń bẹ̀ because ọ̀dọ́ olóńjà tó ń gbàlú roadmap lásán ló yẹ káwa ṣe
èmi rò pé campaign wa yìí bàbá Aliyu wọn lè máa kọ́kọ́ bẹ̀ níṣẹ́ yẹn àti bàbá wa láṣẹ àjàlá ní pé báwo la ṣe fẹ́ wọ yunifásitì wa yunifásitì mélòó ló wà nílẹ̀ Yorùbá ní káàárọ̀ òjìrè èèlò ló tó wa láti wọ campaign láti lọ síbẹ̀ because àkànlé máa sọjọ́ yìí kí la fẹ́ ṣe gangan tó lè make impact because I dey say one thing university is a barrack within the barracks àwọn olóyìn sí láti organize jù because púpọ̀ náà ọ̀yà ọlọ́jà tá à ń sọ anybody one way or the other ẹlòmíì ti wà compromise ẹlòmíì ti lẹ́jọ́ ní AFCC ẹlòmíì ti lẹ́jọ́ lọ́dọ̀ pé kíní kan àwọn ọmọdé yìí náà lábà wọn they just like computer nǹkan tá a bá fìsì sí wọn lórí ìsìn ni a máa rí lò ifá tá a bá gbàdúrà ìpàápàá gọta gbà èmi mo ń fi tọ́lọ́ tọ́lọ́ sí kò sípò kan ti fẹ́ jẹ́ ń bẹ̀ àwọn ọmọdé yìí náà ló máa jápò yìí Yorùbá dẹ̀ sọ pé òòṣà tí Yorùbá ń ṣe tí ò bá fojú ọmọdé mọ bẹ̀ òòṣà náà ní fẹ́ parun àwọn ọmọdé la gbọ́dọ̀ ṣàlàyé bá ṣe jẹ́ nǹkan méjì ni Yorùbá a gbọ́dọ̀ máa kọ́kọ́ tẹnumọ́ Yorùbá nǹkan méjì júwe Yorùbá ní bá ṣe bẹ́ẹ̀ bá ṣe bọ́mọ that's justice no matter how you are ìkọ̀kọ̀ náà ní that equality ṣẹ́pọ̀ àwọn tá a bá dàpọ̀ wọn níbẹ̀ they believe in feudalism ẹ̀tọ́ lọ́ọ̀ bá ti gbọ́lá fún ló ń gbọ́lá fún no Ọlọ́run gbọ́lá fún yan but Yorùbá believe pé kò sí bọ́bọ̀ ṣe ṣe rí bídọ̀ kí ò ṣe ṣe ìyọrọ wa nìyẹn Yorùbá náà jẹ́ ju òdùbẹ́ èèyàn kò ṣe ní dáàbò ẹgbẹ́ fairism sọ̀tọ̀ bá ti ń jẹ ará àdúgbò náà gbọ́dọ̀ jẹ àwọn ará àdúgbò wa tí yóò jẹ ló dá gbogbo wàhálà tó dálẹ̀ yìí tá a bá ń kọ́lé fẹ́ǹsì tó gbọ́ kínní yìí tá a bá tètè mú tá a bá ṣàlàyé fáwọn ọmọdé yìí pé àwọn tó ń darí wá sí wọn ń ṣe Yorùbá because àwọn rò pé Yorùbá ni wọ́n ń ṣe Yorùbá because Yorùbá ronú bá ṣe ronú yìí àwọn orí lèmi Èkó lèmi ti wá àti jẹ gọ́ọ̀nà kan rí tí ò kó lẹ́kọ̀ọ́ fódìdí ọdún 4 àdẹ̀ni gọ́ọ̀nà ń bí ìtọ́ pé gbogbo lè gbà ayé ló fi kọ́lé sí Èkó náà ló produce Jákàndé àdẹ̀mọ́ gbogbo tó ṣe ń ṣe iná pé kò sẹ́ tó perfect tán ó lè ka ilé ìwé tí Jákàndé kan sáwọn ilé ilé kà so àwọn yẹn ló yẹ ká ṣàlẹ́ fún ọmọ wa because àwọn ìlòmíì ti bẹ̀rù tó bẹ̀rù míì sí ni pé bàbá àgbà tó ṣe báwọn Yorùbá yìí náà ló ṣe máa rúlu wa àwọn aláṣẹ wa ṣàlàyé fún ọ pé náà àwọn Yorùbá tó ń rúlu wa yìí ọmọ àdénú wa tó dàgbà ni àwọn ọmọ àdé wa ni ṣòkà láti ṣàlàyé fún wọn ṣòkò tí màá bẹ̀rù bàbá Aliyu ni pé báwo la ṣe lè wọ yunifásitì wa èèlò lè lò tó wá ti campaign ń bẹ̀ tó gbọ́ wọ́n pé ta kò kúra wa jọ àwọn ṣètò yẹ ká ṣe nìyẹn because tó bá yí àwọn ọmọ tó wà ń sùn yìí because ọmọ ló máa pé kínní wọ́n láyé pẹ́pẹ́ láwà ń sìn adìyẹ ló ń kọ́ mẹ̀ sẹ́yìn pẹ́pẹ́ ń kọ́ mẹ̀ síwájú ni àwọn ọmọ ẹ̀ ló máa ṣàlàyé fún bàbá wọn pé bàbá nǹkan báyìí láfẹ́ nǹkan báyìí láfẹ́ bọ̀ tí ò bá yá àwọn ọmọ tó wà ní yunifásitì wa gbogbo ìta ń ṣe yìí kò dẹ́ ṣe when I mean university I don't really mean àwọn tó wà nílẹ̀ wa lásán ó ní mo ṣe tí máa kúrú bàbá àjàlá ní àwọn yunifásitì wa mi báyìí pàápàá ọ̀rẹ́ ni wọ́n púpọ̀ ni wọn náà ń bára wọn sọ̀rọ̀ báwo la ṣe máa wà yunifásitì wa láti lọ ṣàlàyé kí ni ìran Yorùbá jẹ́ kí ni economy value wa gbogbo àwọn kìíní ẹ̀rọ ẹ̀ka ní gbogbo ẹgbẹ́ tá a jújọ èmi ti ṣàmátú ṣàlàyé ẹ̀ àkọ́kọ́ ní foreign affairs agbọ́dọ̀ ní economic team tó lè ṣàlàyé pé ìyà tó jẹ́ wà rí láàrin ọdún 5 kan báyìí ni Yorùbá lè ṣe àti sígbà tí Jákàndé fẹ́ wọlé ó láti sọ fún gómìnà tó wà bẹ́ẹ̀ kókó fún un ní ọ̀sẹ̀ kan iléèwé a lọ sí afternoon and day nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ morning and afternoon Jákàndé ọ̀sẹ̀ méjì péré ni kó fún un kó tí mọ̀ nǹkan tó fẹ́ ṣe and within 1 month he built almost 1,000 schools so a gbọ́dọ̀ ṣàlàyé fún àwọn ọmọ yẹn pé akọ̀lọ́ afẹ́ lọ láàrin 1 to 6 months kọ́ báyìí ni Yorùbá lè produce aláàdé láwọn èèyàn èmi máa ń sọ kankan strength Yorùbá kò ń ṣe nǹkan tó wà lábẹ́ ilẹ̀ tá à ń pariwo ẹ̀ it's a manpower àwọn òkú lè ṣe ló ń control airport níbà ló ń control train ní Italy tọmọ Yorùbá ni wọn fi tó dé Ọlọ́run gbé fún ọ tó wà ní orí ẹ̀dín so àwọn èèyàn wa yẹn ló yẹ ká wà láà máa ṣe and àwọn tó wà school wà ń sìn láṣẹ tàbí ní ká má jáde káàkiri náà yẹn náà dá o kò tẹ́jà àwọn ojú fásitì wa ká ṣàlàyé fún àwọn ọmọdé èkó yé wọn torí fún tàbá gbàtọ̀ àwọn náà tó máa padà wá darí ẹ̀ kọ́ọ̀rọ̀ wa máa jẹ pé ọmọ tí ò kọ́ náà ló máa tún gbélé ta kọ́ tó tún máa gbé ta. èèyàn mi àgbọ́yé. bàbá máa dákẹ́ sí i tó jẹ́ bá ti sọ̀rọ̀ kí n dákẹ́ ni ó kọ́ wa pé àná ká bá díẹ̀ jẹ́ kọ́ wa náà ni a gbọ́dọ̀ sọ́ síta. ara nǹkan tí gbogbo yín náà máa bẹ̀ sí kójọ tá a máa fi ránṣẹ́ sílé fún àwọn ọmọ wa nìyẹn ṣẹ́rí àti wọ yunifásitì kò lè àti pé institutional discipline pé àkójọ láti bá yunifásitì sọ̀rọ̀ kì í ṣe nǹkan tí ó yẹ kí a sọ pé dandan ni but àwọn ọmọ wa
tó wà nílé ẹ̀kọ́ tàbí àwọn professor torí mo ní àwọn professor ní University of Ìbàdàn tí ọ̀rọ̀ iye tí mo máa ń fi àwọn ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn táwọn náà ń pín káàkiri so òǹgan náà ti wá di igi tó ń hu ewé tó ń hu gbòǹgbò lẹ́gbẹ̀gbẹ̀ láti fi hàn àwọn yòókù pé nǹkan báyìí ni a fẹ́ ṣe. Mo máa fi yé torí mo máa pè é lọ́la sìn láti kí n tún sọ fún kí n tún fún torí gbogbo àwọn nǹkan tí mo ti ń ṣe ni mo fi ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ náà ni mo rò pé àwọn ìlú máa ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ kó wà níléèwé tán bóyá wọ́n wà ní yunifásitì ọ̀tán jẹ́ lẹ́tọ́rà. Gbogbo àwọn yẹn a gbọ́dọ̀ máa bá wọn sọ̀rọ̀. Tán bá gbọ́ àgbọ́yé àwọn náà sọ fún ẹlòmíì. Ó máa tán. It's like a pyramid. Tẹ́ bá da epo sórí òrùlé wà táyé àtijọ́ gbogbo ìpín yẹn ló máa ṣàn pa gbogbo ẹ̀ wálẹ̀. Ìyẹn náà sọ pé you pour oil on a pyramid to cover every inch of it. So by the base, that is the grassroots. They will get their awareness. Ayé wọn. A gbọ́dọ̀ nífòyà pé àwọn èèyàn ní gbọ́ nǹkan tá à ń sọ. A máa fi yé wọn pé ènìyàn ni wọ́n. Wọ́n gbàgbé pé ènìyàn làwọn. Wọn kì í ṣẹrú. Bàtà bá ń tẹ ilé ìmọ̀ wọn létí. Wọ́n mọ̀ pé wọn kì í ṣẹrú politician tó máa lóun gbé àpò owó dání ẹgbà 5,000 ọ̀rá oúnjẹ jẹ. Ọ̀la ń kọ́. Also, if you give a fisherman a fish, he wait for that day. But if you give him a hook and a line, he will fish forever. And he will even teach others. And he will now be a controller of a fishing industry. That's how development starts. Ní àgbáyé, tó bá kọ́ ènìyàn, á kọ́ ẹlòmíì. Tó bá pẹ́ tó bá yá, let's sọ̀rọ̀ àwọn Ìjẹ̀ṣà yẹn. Clapperton ń sọ pé àwọn obìnrin Ìjẹ̀ṣà ní 1824 bọ́n ṣe máa ń ru aṣọ sí orí ìgbà tán bá ti ṣe tán nínú ilé tán. Ọ̀rọ̀ over 200 years ago mo ń sọ yìí, almost 200 years ago. Ìyẹn wà nílẹ̀ Yorùbá. Before kan tó bẹ̀rẹ̀ sí ra tòmátò àti kíní láti òkè ọya lọ́hùn. Gbogbo tòmátò àti kíní tó ń jẹ lẹ́kọ̀ọ́ Ìdọ̀gàn náà máa ti ń kó rélùwé Ìdọ̀gàn àti ní ìgbèríko Western region náà máa ń supply oúnjẹ sẹ́kọ̀ọ́. Oko yẹn ò dẹ̀ tí ì lọ, a gbọ́dọ̀ padà sóko wa. Èmi gan náà mo jẹ̀bi lọ́kàn ní ẹ̀gbẹ́ kan, a ní oko kòkó ńlá. Mo sọ fún àwọn àbúrò mi bọ́n ṣe máa ṣe àwọn ṣì ń fà sẹ́yìn, àwọn fẹ́ lọ sóko torí kàn kàwé. Ẹ̀kọ̀ọ̀kan tí máa lọ lédi máa ń lọ sóko. Àbúrò mi kan tí a ní oko gbàgùdá, ìyẹn cassava ọ̀ ẹ̀gẹ́, whichever ni tẹ́ bá fẹ́ pè. A máa jókòó sílé, kò ní bá wọn lọ sóko yẹn bí ṣe dé níjọ́ yẹn, mo kàn wọ ṣòkòtò mi ní ṣòkòtò péńpé pẹ̀lú bàtà oko. Nísìnyí ni mo ní fẹ́ lọ wo oko dání. Kíní kan yẹn ṣẹ̀dé láti ìlú Èbó, mo ní ìlú Èbó o. Gbọmọ ti bí mi, ṣé ìlú Èbó náà bí mi sí ni? Sórí mindset wa dájú gbàgbé pé ènìyàn ni wá. Yẹ ká padà láti wá ìdí bá ṣe jẹ́. Torí Yorùbá ń ṣọ̀lẹ. Yorùbá ìsìn tó kàwé ló sọra ẹ̀dì ọ̀lẹ. Mo ní àwọn ọ̀rẹ́ kan lẹ́kọ̀ọ́, wọ́n nílẹ̀ o. Wọ́n jókòó sí pé ebi ń pa wọ́n, ilẹ̀ wọn dẹ̀ wà ń bẹ̀ níṣẹ́ kan lọ sóko, kan lọ máa ṣoko. That's the beginning. Tọ́ bá ta iṣu kan lónìí, ọ̀la wọn lè ta 10. Díẹ̀díẹ̀ iṣu yẹn á pọ̀ sí. Díẹ̀díẹ̀ wọ́n á rí pé àwọn jókòó sẹ́yìn pé kókó iṣu yìí máa bá wọn yàn sí, kán máa bá mi lọ tà. Ìjọ ti di ẹni tó ní dúkìá. Ẹni tó bá ní dúkìá kì í ṣe owó nìkan. Ẹni tí ó ní òye ni, tó dẹ̀ ní làákàyè, tó ní ìtẹ́lọ́rùn, kì í ṣe owó nìkan. Ẹ máa ní pé èèyàn ní dúkìá. A ti sọ dúkìá nù nílẹ̀ Yorùbá.
àmọ́ túmọ̀ ẹ̀ àròbí pé ká kówó sínú ilé ni kò sí bẹ́ẹ̀. ẹ kó òun látàárọ̀ wá. a gbọ́dọ̀ fi yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa a gbọ́dọ̀ fi sọ fún pé ọjọ́ iwájú wọn náà fẹ́ sọnù tó bá láwọn fẹ́ ṣe election ní 2023 a gbọ́dọ̀ sọnù. And I will credit this statement to my late friend Evans Marshall Gusheton. He has always told me Yoruba race is at risk of losing itself. a gbọ́dọ̀ jẹ́ kó sọnù. ẹ gan ni ẹ kú òun ní àtàárọ̀ gbẹ̀yìn tí ẹ ti ń gbọ́ wá tí ẹ ń wò wá nílé lórí ètò wa tí àgbàkọlẹ̀ ní the solution of Nigeria is imperative now. ó náà ní ẹ ti ń gbọ́ tí àwọn bàbá ti ń sọ̀rọ̀ ní àti àtàárọ̀ ẹ̀yin náà ẹ tún lè darapọ̀ wọn lórí ètò yìí tó bá di ọjọ́ Friday ó yẹ ká kàtẹ́ máa Yorùbá ẹ̀ àwọn ní àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta èwo ní ìsọjọ́rú ní àbọ̀jọ́bọ̀ àbọ̀jọ́ ẹtì ọ̀dà ìjọ Friday sáà ni ẹ̀jẹ̀ padà tó di ọjọ́ Friday ṣùgbọ́n kí a tó lọ. èmi fẹ́ sọ̀túnmọ̀ ẹ̀ tó kí gbogbo á lọ máa ronú tàbẹ̀ sí ń kọ́ èdè gbogbo ẹ̀kọ́ ni máa sọ tán. àmọ́ kí a tó lọ lórí ètò lónìí a kí àwọn tí wọ́n ti wà pẹ̀lú wa látàtàárọ̀ a kí bàbá wa Ọ̀túnba tí wọ́n darapọ̀ mọ́ bàbá wa Alex Ajala a kí bàbá wa Mr. Leo bàbá wa Alabi Bashiro bàbá wa Wọlé Òní àwọn tó ń bá wa bá tó ń bá wa kó ọ̀wọ́ rìn nìyẹn wọ́n ní ká lọ máa kọ́ èdè mo ti sọ̀kalẹ̀ yìí ní agbára Ọlọ́run Yorùbá wọn ló wù ní kí a gbẹ̀rẹ̀ jẹ́ ká gbẹ̀rẹ̀ kí a jẹran pẹ́ lẹ́nu àmọ́ òun fọ̀nà fún òun náà ni kò jẹ́ ètò yìí ètò tó máa wáyé ní gbogbo ọjọ́ Friday gẹ́gẹ́ bí a ṣe fi sí òun náà ló wà ń bẹ dédé agogo 9 ilẹ̀ Yorùbá time àdẹ̀rọ ẹ̀yin ènìyàn wa tí ẹ bá ní ìbéèrè ẹ fi ránṣẹ́ sí orí ìjímèlì wa ìyẹn Omoboriowo Media 1@gmail.com tàbí kí ẹ fi sí orí WhatsApp number wa +97154 3969156 gbogbo ìbéèrè yín pátápátá òun náà ni a sì kà tí a sì fi ìbéèrè sí tí ẹ bá tún wá ń wo ètò yìí bá wa ṣí ẹ káàkiri bẹ́ẹ̀ ètò wa Ghana tí ó tún máa wáyé ní gbogbo ọjọ́ Friday náà ní 101 ilé tí bàbá wa Ọ̀túnba tí wọ́n máa ń ṣe ní gbogbo ọjọ́ Friday òun náà yóò máa wáyé dédé agogo 7 Yorùbá time ní gbogbo ọjọ́ Friday àwọn ètò wọ̀nyí òun náà ni a fi ń polongo ìjínrere fún orílẹ̀-èdè òmìnira àwọn ọmọ káàárọ̀ oòjíire bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun náà ni bàbá wa Aliu ni wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lè tí wọ́n pò pọ̀ lọ́wọ́ tó yẹ pé láìpẹ́ láì jìnnà tí ó bẹ̀rẹ̀ sí ní jáde ní yàjó gbogbo àwọn pátá náà fẹ́ kẹ́ kí a nì nílé kí a sì lọ máa wò èdè wa òun náà ni èdè wa kò sí bó tilẹ̀ wù kó burú tó èdè wa ni kódà níbikíbi tí a bá ti ń sọ òun ló ti wuyì ṣùgbọ́n wọ́n ti gbà á kúrò lọ́wọ́ wa òun náà ni àwọn tí wọn ò kì í ṣe lédè wa bí àwọn China wọ́n ti wá padà wá gbà tí wọ́n tún wá ń rà á sìn nígbà tí wọ́n bá gba èdè wa lọ́wọ́ wa tán wọ́n tún padà tún wá tà fún wa padà Ọlọ́run dákun kó ṣàánú fún wa Yorùbá sì ní ọmọ tí ó bá sọ lẹ́nu wọn ní onítọ̀hún ó sọ àpòyà ó sọkọ́ mo kí bàbá wa Alex Ajala fún ọgbọ́n ìmọ̀ ilé ìtọ́lọ̀ fún Ọlọ́run àjẹkẹ́ pẹ́ fún wa Ọlọ́run àjẹ́ kí ẹgùn lẹ́mìí kò sì kí yín pé ẹkú ayẹyẹ ọjọ́ bí ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún náà ni ẹ ó ṣe láyé ní agbára Ọlọ́run nínú àlàáfíà okùn tó péye lágbára Ọlọ́run àwùjọ rí ilẹ̀ Oòduà nation àmọ́ kí ẹ tó lọ mo fẹ́ mú ẹ̀yin àti bàbá Ọ̀túnba mo fẹ́ jọ yín papọ̀ ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi í léèrè gbogbo alágbọ́ ìbéèrè tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tó sọ láìpẹ́ wípé I will never use Yorùbá nation then I will never use it kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? ẹ jẹ́ kí n gbé bàbá Alex Ajala pẹ̀lú yín nínú ilé bàbá Ọ̀túnba pẹ̀lú yín nínú ilé mo fẹ́ kí ẹ̀yin méjèèjì òun ni mo fẹ́ fi kásẹ̀ ètò yìí nílẹ̀ mo fẹ́ wù kí ni àti ẹ̀yin àgbàlagbà wọ̀nyí tí ẹ kọ sí gbólóhùn ọ̀rọ̀ yìí bàbá wa Ọ̀túnba ẹ ọ̀ mú tara yín mo fẹ́ wo ìwà àti ẹ̀yin méjèèjì tí ẹ kọ sọ̀rọ̀ yìí. ẹ ṣe olóòtú alàgbà Adéníyì Ọmọboriowo like I said nígbà tí n kọ́ dá sí ètò yìí gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà tí oníkálukú wa dẹ̀ mọ̀ kò sí kékeré Yorùbá báyìí o ẹ rí i pé iṣẹ́ ribiribi tí gbogbo wa ń ṣe
Ọlọ́run kó fa àlùbáríkà sí ni a dẹ̀ dúró torí the amount of potential ta ní ó sọ jẹ́ pé wọ́n bá lẹ́rù ń ba àwọn òyìnbó àwọn náà ń ṣe wá àwọn náà ń ṣe máa ń sọ fún wọn pé àwọn kan náà ń ṣe wá àlà ń ṣera wa. Ṣẹ́rí ẹni tó bá ní education tó dáa gan á mọ̀ yìí pé àwọn fíà kan tí bá ṣe máa ń intimidate ara wa òun náà fi ń dolórí ó kọ́ wọn láfíríkà gan. Ṣẹ́rí idea pé kò sí tó fẹ́ ṣe tán níbi Ọbásanjọ́ yẹn is an illiterate idea. Having said that does not mean pé àwọn òyìnbó àwọn position kan àwọn organization kan wọ́n lè fẹ́ béèrè bẹ̀tẹ̀ tá bá mọ nǹkan tá à ń ṣe gangan all we need to do is to make Ọbásanjọ́ irrelevant, and that is not a job of 1 hour. Tẹ́ bá make Ọbásanjọ́ irrelevant kò yẹ ń sìn nǹkan question náà máa béèrè ọ̀hún ní láti máa lọ bẹ̀. We just, in fact, one of the smallest part of it ni pé just to prove pé Ọbásanjọ́ is out of tune. He doesn't know what is going on. Ọbásanjọ́ has so much investment pé his own concentration, his own immediate and kini ni pé ó fẹ́ protect interest against, in fact, it is entitled to it, but majority of our people are dying needlessly. We just need to package it. Ẹ kàn ní láti lọ gbé fún àwọn tí wọ́n máa gbọ́ ni. Wọ́n bá gbọ́ ó tán tí ẹ̀ tán nìyẹn. Ìyẹn ò ṣe jà. So I want to believe pé most of problem ta ní like the man sọ kọmọ lórí media èrò máa ń pọ̀ rẹpẹtẹ àjọ jókòó àjọ dárò ṣẹṣẹ gbàgbé tó bá di pé ká actualize it, and to actualize anything ó máa need the writing down some information putting some actions into place. Like I said, I want to repeat, all we need to do against Obasanjo is to make him irrelevant. And we can do it. I will myself. So you see, so we just need to make Obasanjo irrelevant. Irrelevant in so many areas. Obasanjo has only one vote in a democratic structure. Typical wọlé election ní ìgbà tí tó ṣe first time ni. Gbọ́ ìgbà tó dẹ̀ wọlé ẹlẹ́kejì ṣe bó ríìgì ó ṣe oríṣiríṣi ni. So but you see what I'm asking Yorùbá àwọn intelligentsia wa àwọn brains wa tán dẹ̀ wà tẹ́pọ̀ àwọn in their 40s 30s in fact 20s gan, we just need to come up with a concerted effort. Ìtàkùn tó ní kéde wọn lọ sódò ní àyè wọn ṣe máa ń sọ tòun tí wọn máa lọ. We have learned the number of people that believes and belongs to this project are more in millions. So how can one Obasanjo start to a business of intimidating us? Who is he? And I'm sorry. Ọ̀rẹ́ mi ní sùúrù, I have been at a garden ní a park nígbà kan tó wá síbẹ̀ ló fẹ́ máa sàwọn ọ̀rọ̀ kan. I tried for money, excuse money. At least one thing that you did for Nigeria. And as we speak, ẹ bá mi sọ nǹkan kan tí a lè sọ fún Ọbásanjọ́ pé Ọbásanjọ́ ló ṣe. The first person tí ntẹ̀mà kọ́kọ́ gbọ́ á lóye telephone. Abacha ló bẹ̀rẹ̀ telephone náà. Ikú Abacha ni ó jẹ́ kó launch direct. Mo dẹ̀ ti sọ fún yàn, I have a friend who was writing his thesis lórí clinical achievement of African leaders. Mo ní kó lọ mú exercise, kó mú sheet of paper bí mẹ́wàá kó kọ orúkọ wọn. Kó máa kọ achievement wọn. Kò sẹ́ni tó beat Ọbáfẹ́mi Awólọ́wọ̀. So what has Obasanjo done? It's not personal grudge. It's not personal anything. So answer to your question, Nikwe, we just need to get ourselves together, prepare ourselves to want to confront him and get him to make him to understand it is very, very irrelevant. Irrelevant for your what and relevant to business, but it's not relevant to this. Onkoloma determining journey if it's not a pilot. Yes, sir. Ọ̀rẹ́ mi, mo gbà pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ yẹn. Ṣé nǹkan tí èmi máa sọ pátán Ọbásanjọ́ ni pé mi ò ever count as very relevant person leader. It depends on
the unnecessary fear factor of people go to jail former military man. I'm not in fear of such people because if I pay him not for military, maybe at the same time, Lama war. Maybe I may be his junior. But that's not the point. Obasanjo is not very truthful. He's not a truthful man. He is very cunning. And the Yoruba should not, because his mother is from Owu, count him as a very relevant person. It's not relevant. Before the 1979 election, 1978, he was interviewed on a joint program of the television houses, where he said that 2/3 of 19 states was 13. Please take notes. They said somebody do recordings. He said it. But what the European election tán ló wá bẹ̀ sí sọ̀rọ̀ sọ́tún sósì the court will decide it. Kò wá lè dáhùn mọ́. I was watching. I was in Ibadan then. I said, "Oh my God, what a person!" I didn't call him a leader. What a person! Because, like I've always said, apart from Awolowo, we've never had any leader. Although Awolowo has some of his own mistakes, he did not assure my future as a Yoruba person. He was so much in love with Nigeria. I don't blame him for that. And over that nǹkan tí èmi àtọ̀rẹ́ mi sọ many years back. You remember? Obasanjo again, when he was in trouble, so that when pé wọ́n máa ṣe kú tó máa lé lọ ní 2002. The election was coming in 2013. He came to us and he promised that he was going to, on the basis of what we did for him, we said, look, you see the trouble we are facing. We reminded him of what he did in 1978-79 election. Look, this country deserves a sovereign national conference. What did he do? He started selecting people from places. He did not allow the will of the people. Kò jẹ́ kí àwọn èèyàn kan sọ báwọn ṣe fẹ́. Wọ́n fowó bà gbogbo kíni ẹ̀ jẹ́. Ta ló ń jìyà ẹ̀? Nigeria tí a rò gbó máa jẹ́ one of the top nations of the world, in quotes, nation, which is not anyway. That's why it's impossible for it to be a nation or to be an economic hub. Owó epo tó wà ńlẹ̀ ló jẹ́ kí a rò bí Nigeria ṣe kíní. Ẹ yọ owó epo kúrò, we are nothing, they are nowhere. So Obasanjo's utterances has no relevance into the future of the Yoruba race. Òun kọ́ ló máa decide the future wa. Ó ti sọ nígbà kan ní before 2002. Òun mọ̀ pé Nigeria máa pín òun fẹ́ kó pín lórí òun. That was when we published our book. We sent the copies to him and to the Attorney General. 3 copies of the federal government through the Attorney General. One of the copies was the Attorney General was a Northerner, a Fulani to be specific. Ogunloba Adebayo. Adebayo read the book. I had sent copies to both our governors from the South. None of them responded. It was Adebayo alone who responded because we were calling for self-determination, that each people should decide the future of his own race. My message back to Adebayo was, look, it's just like I'm saying now, that I'm now saying that it's now imperative. I said to him that time that it is best for us to go our separate ways so that we can cooperate amiably and comfortably under our own steam, under our own dream, under our own vision, in our language. That was my message back to Adebayo. Maybe that's why some of them already know of me, which I had some maybe last year or so, that they were discussing me. I am not in fear of anybody. It's not that I don't care. I'm only telling us that we should stop deceiving ourselves. And Obasanjo cannot come and be deciding the future and the mindset of our people.
He has no role to play. Like my friend, my great friend Otumba said, he's very relevant. And that's the message I want everybody to tell, to whoever knows, that they should tell him that the man he used to record his voice on radio way back in the early days of his rule as president is saying that it's irrelevant because we told him that he should run a sovereign national. If he had done it, we have had an answer now. And everybody would have gone his own separate way. He did it. And the same thing, unfortunately, the second conference was messed up by our own people again. When the Northerners said that we should go a separate place, one of our people representatives was saying, we have not come to discuss how we are going to go away. We are going to discuss what puts us together. That was a Yoruba man. It is sad. That day, that was the last time I respected that guy. We are our own devilish enemies because we refuse to see the truth. And with the will of all of us, which is thinking internally, is for us to be whole again. Kí òdodo kí ìlànà kó padà sí ọkàn wa, kí a mọ ìtumọ̀ dúkìá. Iṣẹ́ àkówó mo ti àlàyé ẹlẹ́kan. Ẹ ṣé gan ni, ẹ ṣé àdúpẹ́. Passenger is not relevant. Ẹ kú òun látàárọ̀. Bá mi sọ fún. Wọ́n ní káwọn sọ pé bàbá tọ́ ní bàbá wọ́n ní wọ́n á rí o, wọ́n á rí rárá àtọ̀. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin ènìyàn wa. Mo kí yín pé ẹ kú òun láti àtàárọ̀. Dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ẹ̀, tó tún jẹ́ ká bá débi tí ó dé yìí pẹ̀lú orúkọ tí Ọlọ́run ọba yìí pẹ̀lú orúkọ tó ń jẹ́. Ẹ̀yin ènìyàn wa, àkọlé tuntun ní ọ̀nà la pè ní the solution of Nigeria is imperative now. Ìyẹn ní Yorùbá wípé pípín yẹ́lẹyẹ̀lẹ lórílẹ̀-èdè Nàìjíríà ó ṣe pàtàkì lákòókò yìí, ó yẹ kó ti wáyé. Eléyìí ni wọ́n sọ pé ọ̀nà tó gbà wáyé. Èèyàn mi pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni kì í ṣe yẹ́lẹyẹ̀lẹ. Pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ tọ̀. Wọ́n ní kó pín sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ó náà ni tó bá ti pín sọ́tọ̀ ó ti pín yẹ́lẹyẹ̀lẹ náà ni. Ó yàtọ̀ yẹ́lẹyẹ̀lẹ ò ṣe tú tábà pín sọ́tọ̀ọ̀tọ̀ olúkálùkù á lè tu àyè tiẹ̀. Tábà pín sọ́tọ̀ọ̀tọ̀ á dàbí iyanrìn tó dà sí orí gàrí kò ṣeé ṣà. Wọ́n ní kó pín sí ọ̀tọ̀ọ̀tọ̀ kálukú kó máa bá tiẹ̀ lọ kí Yorùbá káàró ìjìnlẹ̀ kẹ́ lọ kí àwọn Fúlàní náà kí wọ́n kọrí sí ọ̀dọ̀ wọn kí wọ́n lè dá màálù. Èdè tó rẹ̀ mo ṣe ń sọ pé ká máa sọ èdè yẹn kó yé wa. Wọ́n lè gbá tí wọ́n lọ Ọlọ́run kó ṣe àánú fún wa. Ṣé púpọ̀ bàbá ẹ kú òun ní àti àtàárọ̀ ẹ̀yin nìyẹn wa tó bá tún di ọjọ́ Friday ẹ tún pàdé wa dédé agogo 9 gẹ́gẹ́ bí a ṣe sọ tó bá tọ́lọ̀ bá kádàrá a tún mú apá kejì ètò yìí a tún mú wá fún yín àbí ẹnikẹ́ni tí ó bá ní ìbéèrè ẹ lè fi ìbéèrè yín ẹ lè fi ṣọwọ́ sí wa a kà á bẹ́ẹ̀ náà láti dá yín lò lágbọ́lọ́ tó bá ti di ọjọ́ Friday a bẹ̀rẹ̀ sí ní gba ìpè ní orí ètò yìí ẹ jẹ́ kí a sáré lọ sí ibi ìpolówó ọjà wa náà mo ti ń bọ̀ náà mi ò tí ì lọ ṣì ń bọ̀. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Define Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Define Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted and reliable. Ẹ ṣé púpọ̀ ẹ̀yin ènìyàn wa Yorùbá ọ̀nà òwò kájẹ pẹ́lẹ́nu òun fọ̀rọ̀ fún òun náà ni ò jẹ́. Orúkọ tèmi ní padà orúkọ tèmi náà ni Omoboriowo níbí yìí òun náà ni a ó ti máa fi àdàgbà ètò tòní ni a ó ti máa fi rọ̀. Oníyanṣe ọlọ́bẹ̀ṣe gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa náà lu ìfọmọnìyàn sí ẹ kú bẹ́ẹ̀ ṣe dó tì wá Ọlọ́run yóò wà pẹ̀lú ẹ̀yin náà láṣẹ Ọlọ́run láti fi lè nínú rẹ̀
a ní sú ara wa bẹ́ẹ̀ la sì ní tẹ́ lọ́wọ́ ara wa. Agbe tèmi ṣe tán òrìlé aró, àlùkò mi ṣe tán òrìlé òsùn, lékèlékè tèmi ṣe tán òrìlé ìkẹfù. Títí dìgbà míì tí èmi àti yín tí a ó tún máa pàdé, mo sọ wípé ire àti àánú kí ó máa tọ̀ èmi àti ẹ̀yin lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa.